من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمد عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا أما بعد فإن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار وقل فهم ولهم وبا أباتي يولا براليلي وببو أباتي يسادة ببوة ọba náà ni ọba tó ṣe pé ó ń fún wa jẹ ó sì ń fún wa mú òun náà ló ń ṣètò ìgbésí ayé oníkálukú wa àtọlọ́dọ̀ ọlọ́run ọba náà àlékún ìmọ̀nà àlékún ìtọ́sọ́nà rẹ̀ olúwa náà kí wọ́n mọ́sà fún wa ọlọ́jọ́ kan ṣoṣo rẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́run eléyìí ni ìtẹ̀síwájú lórí tíra wa ètí à ń kà tí a mọ̀ sí alìjàwá abùlùkáàfi ní mọ̀sá àlà anìdàwá ìṣàfi èsì ọ̀rọ̀ alìjàwá abùlùkáàfi èsì ọ̀rọ̀ tí alìmọ́mù ìbùnkọ́ ìmọ̀ràn ọ̀lọ́ tó ń fọ̀ fún ẹni tí ń bèèrè nípa ìwòsàn oògùn tí ó wòyàn sàn eléyìí náà ni tí a mọ̀ yànnàná gẹ́gẹ́ bá sí yànnàná tíra náà bọ̀ wá láti ilẹ̀ eléyìí tí a mọ̀ fi bára wa sọ̀rọ̀ lónìí òun náà ni alìmọ̀ásí sábàbùn أو المعاصي سبب إدعاء في سير القلب إلى الله والدار الآخرة. أريما سلام وبا إما لوديسيا سيولم وبا إما نكابون سواء كتلهم وبا سبحانه وتعالى تسلون يلي ولوري تطمسي بي بقتين ونكابون سلام وبا ìyáza bèlẹ́hì mi dáàlì nínú àwọn ẹ̀yà tọ́lọ̀ máa tún fi ń jẹ̀yàn látara eléyìí òun náà ni pé sábàbọ̀ ìdá àfi sẹ́yìn ìlẹ̀kọ́l ìlọ̀wọ́hì wàdáàrí àkìrọ̀ ó máa ń fa ìkó ọ̀lẹ́ bá ìrìn àjò tẹ́mi máa ń rìn lọ́sọ́dọ̀ ọlọ́run ọba àti ìrìn àjò ìgbésẹ̀ tẹ́rìmí máa gbé tọ́kàn ọmọnìyàn kọ̀ọ̀kan máa gbé láti máa lọ ṣiṣẹ́ tí ó sọ́dọ̀ lóríire ní ọjọ́ gbindàlè kìámà dẹ́ṣẹ̀dẹ́ṣẹ̀ ní ẹni tí ń ṣe ọlọ́run ọba tí ó kà á sí nǹkan kan èyí tó ń dá nínú ilé ni èyí tó ń dá níta ni èyí tó ń dá láàrin rẹ̀ àtọ́lọ́run ọba nìkan tẹ́nìkan kan ò mọ̀ sí tó sì kọ́ lọ́wọ́ nìkan lọ́mọ̀ zunubul khalawat àwọn ẹ̀ṣẹ́ kọ̀ọ̀kọ̀ tó yẹ pé lásìkò tá a wà inú ẹ̀ṣẹ̀ táwọn èèyàn dáràn jù ìdáràn táwọn èèyàn dá jù ní ẹ̀ṣẹ́ kọ̀ọ̀kọ̀ ẹ̀ṣẹ́ kọ̀ọ̀kọ̀ tó bá ti jòkó ti facebook àbí wọ́n jòkó ti internet ká mọ̀ ní facebook àwọn èèyàn ń gbádùn ayé wọn lọ ni wọ́n ṣe rí bó lọ rẹpẹtẹ ni eléyìí tí ń ṣẹlẹ̀ sọ àwọn ọmọnìyàn kọ̀ọ̀kan yìí ẹsẹ̀ kan ni tó ṣe pé a máa fa ìkólẹ sí ìrìn àjò tẹ́mi kọ̀ọ̀kan fẹ́ rìn lọ́sọ́dọ̀ ọlọ́run ọba torí gbogbo wa náà là ń sí ìrìn àjò kádọ́dọ̀ ọlọ́run tá ni ọ̀fẹ́ dẹni ọlọ́run
gbogbo ẹ̀mí tó ń ṣiṣẹ́ rẹ irú àwọn ẹ̀mí iṣẹ́ rẹ tí yẹn ń ṣe yìí kí la fẹ́ fi ṣe àfihàn ojúre ọlọ́run ni gbogbo iṣẹ́ dáadáa tá à ń ṣe à ń ṣe kọ́lọ́run ọba subhanahu wa ta'ala ká lè fi súnmọ́ ni ọtí yẹ kúlò ibadatin gbogbo ìbára tá à ń ṣe pátápátá nafa'aluha litukarribana ila Allah kó lè bá a sún wa mọ́lọ́run ọba ni káwa náà lè jẹ́ kan nínú ẹnu ọlọ́run tó bá ti wá di pé yàn ń sẹ̀ ní ìyá ọmọ kó ìpalára bá ìrìn àjò tí ẹ̀mí rìn lọ́sọ́dọ̀ ọlọ́run ọba yìí àti ìrìn àjò èyí tí ẹ̀mí rìn lọ síbi pé ọ fẹ́ lọ pàdé alikiyamu ọlọ́run ẹ̀ṣẹ̀ a máa dá wàhálà ilẹ̀ eléyìí sì ní ìkan nínú àwọn orípa àyà èyí tí ọlọ́run ọba subhanahu wa ta'ala ti máa fi ń jẹ ẹ̀mí ẹlẹ́sẹ̀ ni onírọ́ ni oníjàmbá ni olófófó ni aláìgbọ́rọ̀ ni ẹni tí ó kà àwọn èèyàn kún ni ẹni tí ò ní respect ni ẹni tí ń fojú kéré àwọn èèyàn ẹni tí ń sẹ bàbá ẹni tí ń sẹ ìyá ẹni tí ń sẹ olórí ẹni tí ń dáràn ládùúgbò ọkọ tí ń jàǹbá àwọn àyàwó ẹ èyí tí ń jàǹbá àwọn ọmọ rẹ ọmọ bàbá tí ń jàǹbá àwọn ọmọ rẹ ọtọ́jú wọn rí ọ̀kọ̀ ẹ̀kọ́ wọn kún ẹjọ́ àwọn ọmọ rẹ ti dáyé wọn ò tiẹ̀ gbọ́ kí bàbá wọn ra sọ fún wọn rí wọn ò gbọ́ kí bàbá wọn ọdún wa dé ọra sọ sígbàtí ó ti wà á di sọdún ní wàhálà òun ọra sọ kò ṣẹlẹ̀ rí báwọn ọmọ ṣe ń jẹ báwọn ọmọ ṣe ń mu kọ̀ọ̀kan ìgbésí ayé àwọn ọmọ kọ̀nání rẹ̀ sí nǹkan kan ká tó wá ní ti ìyàwó bẹ́ẹ̀ náà ni ìyàwó èyí tí ọ̀ka ọkọ kún tí ọ̀ka àṣẹ ọkọ kún tí ò ní tọ́ àfọkọ ìtẹ̀lẹ́tọkọ tí ò rọ́kọ sí nǹkan kan àfi tó bá wù tó bá bá fẹnu rẹ̀ mu eléyìí náà ni ìkan nínú àwọn ẹ̀ṣẹ̀ téèyàn fi ń ṣe lọ́wọ́n ọba ni tó ṣe pé yóò ọmọ kó bá ẹ̀mí kọ̀ọ̀kan láti máa ṣèrìn àjò lọ́sọ́dọ̀ ọlọ́run ọba subhanahu wa ta'ala kàkà kéèyàn ó fi súnmọ́ ọlọ́run ọba sí ìyẹn ọmọ wa jìnà ìyẹn ọmọ jìnà sọ́lọ́run ọba àlá fàlátàdáhùhù yẹ́kùtù ìlọláyìn kùtù wa gbogbo àti ìyẹn bá ti ń dẹ́sẹ̀ ni lára ìyàtọ̀ lọ máa fi ń ja ìyẹn ẹlẹ́sẹ̀ òun ni pé ẹ̀ṣẹ̀ ò ní fi ẹlẹ́sẹ̀ ẹlẹ̀ kó lè máa ní ìgbésẹ̀ tí ó máa gbé lọ sọ́dọ̀ ọlọ́run ọba ìyẹn ni pé sẹ́mọ̀ pé díẹ̀ díẹ̀ wọ́n ní ẹ̀kọ́ ọ̀kan ìjèèjì là ń gbẹ́sẹ̀ kéèyàn ó fi wá gbé béèyàn lọ bìkan nísìn béèyàn bá mú fún kóhun bí tọ́ wà kò lè débi tí ń lọ bóyá ẹni tọ́ sáré ni abẹ́ni tí ń rìn náà ni yóò débi tí ń lọ ọjọ́ kan àbí àmẹ́ni tó jòkó sójú kan òun ò lè débi kankan ẹni tí ó jòkó sójú kan kò lè débi kankan bẹ́ẹ̀ lẹni tí ń lọ sọ́dọ̀ ọlọ́run ọba gbogbo à ń lọ sọ́dọ̀ ọlọ́run ọba ni báwọn ẹbí ọlọ́run ọba sì máa ń sọ pé ìmìláhìbọn ìlọláì ṣàyàdínì èmi tẹ́ rí iye ọ̀dọ́ ọlọ́run ni mò ń lọ o gbogbo sọ́tà ń ṣe ní à ń ṣe láti fi súnmọ́ ọlọ́run ọba ni ìgbésẹ̀ kan ni béèyàn bá ti wá ń dẹ́sẹ̀ ẹsẹ̀ ò ní já rí àwọn ìgbésẹ̀ yìí gbé mọ́ yóò máa kọdí wa kò ní já lè rí bi lọ sọ́dọ̀ ọlọ́run ọba wàhín lamtaró dahú àwọjì ilẹ̀ wọ̀rọ̀ ẹsẹ̀ téèyàn ń sẹ́ ní kọ́dà tó bá já sí pé ní kìí ṣe pé ọ dá wa padà sẹ́yìn tí ò bá dá wa padà sẹ́yìn kò yóò máa ìyẹn ni pé kò ní fìyàn sílẹ̀ láti ṣe kí ni láti rẹ́sẹ̀ gbé lọ sọ́dọ̀ ọlọ́run ọba torí pé fadam ẹ rẹ́sẹ̀ tẹ̀rí yá àjọgbó ló wá sí la ẹni tó ti rọ́rùn ìdọ́dọ̀ ọlọ́run tẹ́lẹ̀ ó bá ti dẹlẹ́sẹ̀ yá padà kọ́ di kò ní jọ́ ráyè ìdọ́dọ̀ ọlọ́run ọba mọ́ ìwọ tó ti ráyè ìdọ́dọ̀ ọlọ́run tẹ́lẹ̀ tó bá ń sẹ̀ ìwọ náà máa wo lápèjúwe àwọn tí máa ń súnmọ́ àwọn alágbára àwọn tí máa ń súnmọ́ àwọn president ṣe mọ̀ pé kò sí bí yẹn ṣe fẹ́ súnmọ́ alágbára tó ní ò ń ṣe dáadáa fún ló fi ríbi súnmọ́ o
ni je to ba bere si ni ma gun to ku die kan to rank re omo ja abi mo paro ni rank re omo ja e ma wo ngba mi won ma so fun alaarin governor ti igba keji re won ti jo nse lawon igba kan boyo odun kan ni boyo odun meji ni nja wa kan ya kan ni bekeni e di pe governor fe pa igba keji re o fe party ki lo fa to fe ri be nigba to ti ri pe in tin ri awon mukhalafa to kan lodo re in ri awon oku die ka to awon ase to kan lodo re yo adi pe tin fi ran tele ko ni fi han mo be na ni president ati vice president ile ya ma sele sawon na e ko gbo pe kini in to ye ki president o fi won vice re ko ni fi han mo ilo faru eleyi nigba ti president ri pe vice o se kini ko se baba do ba pelu ohun gugu won ton se lohun oba iwo to ti dodo lohun oba tele iyin dodo lohun oba ko tun ya togi ma to ba fe ja ku lodo lohun oba afiko omura si kini ise olore afiko safese tori eni ese ma nja yan ko lodo lohun ni ko ra ko ti debe tele eleyi ni ma npa yan lerin pelu si awon kan to je gunjo ta han ba sumo lohun ba tan lodo ti won mi won se ri iyo yen lawon eribu won ma lagbara si won wa ni se ba won ti wa sola won ba ti wa sola me ko sin kankan ma gbogbo kan mu huwa na ni to ba gbo ti mu to mu huwa na lo ti bo si gbo olowo to lo gbe huwa na ni olodun na ni awon igbawe mo ni o ta han ba ti wa sola tan lawon ba ti dodo olohun igbawe mo ohun eleyi ni I ma gbawe mo yen ni I ma jeun losa gangan ni ko ni wo ti wa sola yi ta ri pa nabi olohun oba se a ri nu won ti won ni irun oje kankan mo oni se kan ta won ma sa ta won ba ti sa se yen ni ta won ba ti irun yin ise alalu ala ni boyo so ni irun na se npe awon ni ayi te n gbo mi e mo ju mi lo nti mo so yi olohun ja ko se ri ni a ma gba won ti won sele to sele si en to se ri ni la so yi yo lohun ti dodo olohun oba ma dan ko si ntoku ma a je ko won tun ma se olohun oba ni a je ko ma se olohun oba ni bo to dire o tun ma pe ko lo sheyin iza tamma bada anu kusano ti nkan ba ti pe tan yo to bada ma de konu da bi en ba dodo olohun oba ta ke de ko ni o ya ki yan ma lo waju si to ba fe ti de ko e se olohun ma se to tun ma si pe to ba je ka yen ni ilodo olohun oba tan ni lóòótọ́ bí wọ́n se ń kílèmù pé àwọn wà sọ́là dọ́dọ̀ ọlọ́run kì í ṣe pé wọ́n tún máa wá se tí wọ́n se yìí wọ́n máa wá mọtí tó bá gbọ́yàn obìnrin olóbìnrin mú náà ní húwà náà ni ìyàwó ní ìyàwó húwà náà ni eléyìí ni aburú tó gbópọn ni gbogbo ẹni tó bá dọ́dọ̀ ọlọ́run tẹ́lẹ̀ tó bá ti ní bàtọ́ dọ́dọ̀ ọlọ́run tẹ́lẹ̀ wá rọ́lọ́run bá fi àwa ti rọ́lọ́run bá wọ̀ kò sẹ́nìkan tí máa rọ́lọ́run ọba fín kò sẹ́nìkan tó máa rọ́lọ́run ọba wò tí ó wàá se ń tọ́fẹ́ kò mọ òbí bá bálẹ̀ nìkan dá tí ó ṣerú ẹ̀ akọrọ́bù nẹ́ẹ̀sì ìlàlá ẹni tó súnmọ́ ọlọ́run ọba jù nàbí ìlàlá muhammad sallallahu alayhi wa sallam anabi muhammad ni o ó fi sọ fún wa pé inni ati kọ́kùn lílàáhì wa àkàṣàkùn láhù èmi tẹ́ ẹ rí yìí èmi wọ́n bẹ̀rù ọlọ́run ọba jù èmi mọ páyà ọlọ́run ọba jù ní tí n bá wá ń se lẹ́sìn lẹ́yìn náà mọ̀ sí bá nẹ́bi ṣe tó yẹn ní kò rọ́lọ́run ọba fín kò dẹ̀ tó bẹ̀ tá ń bi tálẹ́yẹ tó sù tí ò fi rọ́lọ́run ọba fín ẹsọ ọlọrun ọba dọga iléeṣẹ ni ìbọn ga iléeṣẹ ló ní bùkátà sí wa láfẹrẹ èéfín ọsọ ọlọrun ọba dọkọ rẹ ni ebi tó kọkọ rẹ ní bùkátà sí ọlọfẹrẹ èéfín ọlọrun ò ní bùkátà sí wa gbogbo tó bá se fún wa ó fi sọlá fún wa ni ó wù ló ṣe é fún wa bẹ́ẹ̀ kódà kéèyàn ó ṣiṣẹ́ kó gbìyànjú kó súnmọ́ ọlọrun ọba iṣẹ́ rẹ ò lè mú ríyọnú ọlọrun àfi tọlọrun bá wò pé kíni alábi sọ fún wa pé kẹyàn ẹnìkọ̀ọ̀kan yẹn lọ mọ̀ pé anna amalakum iṣẹ́ tẹ́ ẹ bá ṣe ní
la yu de khe la koum le janna, ko le mouni wa le janna. Isse a yinte yabase, ko le mouni wa le janna. Lo to isse nan ni pe lanti o mouni wa le janna, amatou ma reni pe, o re to la mouni bak pa se ka la le janna ni. O ju isse wa lo, isse wa wo tiye. Amon lo okan wola pe eta ati si se, sa ba bi pe si se, yon para wa yonu si ni. Me yaba souma lo mouni ba ton ki ton lo mouni ba fi ma wo. To ba ti wa fe jabo ni ipo to wa po sun olohun wa fe se ile ni tori pe ese ni irin ajo re to rin lo sodo olohun oba to ba je pe to ku to fi sun olohun oba tele to fi wole tayanyan o ti ye to fi wole tayanyan sodo olohun oba to olohun wa ni fe re ti wa ni ki gbugbu aye na ma ni fe re ka ni mail kan lo ba ko Kalimen meji lo ba ku to ba ti bere si ni se Olorun oba o ma pada seyin ni o ajole yin ni o ajole yin ni o ajole yin ni o so eyan ma pada seyin ni ipada seyin yo wa le peyan ipada seyin o le se kini ko le peyan ko si n teyan ma fi sun Olorun oba to ju se ri lo na nabi bi sonu oro re nu al hadith al qudsi oni olohun oba la so pe ma taqarraba ilayya abudi bi shay'in ahabbu ilayya mimma iftaradtu alayhi oni olohun oba la so nu hadith al qudsi pe eru ohun olohun oba oni sumo olohun oba pelu nkan kan to won olohun oba la ni fe si ju inti ohun olohun oba se lorun yan le lori lo ولا يزال العبد يقرب الي ارو وانيه كوني غولاني تي اومو سومو وون اولوون اوبا بنوافل بلو اوان اسه اسيغوري بي كو كيم اورن يان كو تو يان نافيلا بي كو غباوي اورن يان كو تو غباوي نافيلا بي كو ناو اورن يان كو تو ناو نافيلا بي كو سورو تو جو تولاسي بون تو يي كو سو لودودو ko tun so yi to je na fila ati be lo anabi ni bayi ni o se ma wa ye ko ni ye ko ni gbo ti o ma olodun ni ko ni ye ko ni gbo yo ma sumo won olodun pe ko la won na fila hatta uhibbahu titi fi ni fere so a je pe ki la fi sumo olodun oba ise olore oran yan olodun mi yan ba so na yan tan ki lokun te yo se o fi na fila si eyan kin fese sumo olohun gbogbo eyin ti yesu ti to ti ye soro yin to je pe eyin ri pe ngba te sumo olohun oba tan igba yin lese wa po lese yin wa po si e wa n ba won obinrin olobinrin se se ranu e wa n fi sinab e fi n lo se iru se wo ni e mo isa ta gba lero tan fi n lo se yen o e na ti ye yin ituma se ta ni won fi n lo yen ni pe won fi logun eribu eribu na ma be si tele pelu ogun ko la kan ma lo sinab fun tori pe enike lo wowo enike je kini enike lo wa owo ko wa lo wa abi keni enike si wa idabobo enike wa isora ko wa lo wa pelu nto lohun oba ala o pe ni sababi ewo ni nto lohun pe sababi lo fi wa kini sababi teyan fi nwowo o ma be olohun oba o si sise order si advertisement fun won owo re dem fi nwa nu o ma be olohun ama ke yan wa lo se ere ibo ni o tun wa lo na nu tun wa fi nkan haram lo eni ke si wa sora ju ko wa lo sodo olohun oba la lo mi yan ba fe wa sora o wa sora pelu pe ko be olohun oba ko so ko ni bikini e wo no tun wa sora re o wa careful re yan ni pe wa se physical wa wa careful ibi to ba ti mo ka buru o ti se o ni se kini o wa ni lo do lenu mo lu e ko wa fowo ika meje ko fi oro lenu mo lu e so mo ke o so ra re nu o so ra re nu wa so ra re iyan lo gba mo wole fun so ra ehn fun ko to ba fe so ra re o fe dabo bo ra re ehn abi ko wa won ti o mo so kaakiri bi a ko lo wa won mu ba police do mo wa so e ehn abi ko gbọlọde ati bẹẹ bẹẹ lọ
about my body guy. I'm a kind of lawyer, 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 so nigba ta han ba dodo olohun oba tan lawon ton ma se lohun si won ma se lohun oba si ese ni yo jan ko lodo olohun ni bo ti e ja si pe ni dodo olohun yin hun te bi tele na ni a ni doubt to see dori pona to ye ke gba dodo olohun oba na ko le ngba ngba ti e ba lo joko nu ile to lohun wa fa lai lai la 1 million lohun fi deni olohun lai lai an kada da ni ko si buru te yan ba fa I'm not need to call the law for 1 million. Go to January. In total, I'm saying we must lose someone. Satan never say. And then you go and say 1 million. Why, la, la, la. What do I get? Bidia lose him. Bidia new. We could lose the $1,000. We could lose $1. But now, but bidia no new. I no bonus in law. In no nani. Hey, the camera. They say, why are you talking outside? Anything lost on the long wall, but in rain, Belek Belello, the middle of the long joker. We sing by a toss in Bamandi. Ben is said that Umfala, a long jay, on a way, a lower lot to Lucy. But the battery bears, it is just a yard is a guinea in a lay in a joint, you stop. Conilla Wajuma. So there's a man saying here. Why you not kiss so tall, Iba? Anything wall on about him, Waliki Amma? Anything would you do along about? You are torn on the upside. You're torn on the upside. Yeni pe oju re Olorun lo nwa tele, Olorun lo nwa tele, alkiyama lo nwa tele wa deni ti o ma waye ni wa kiwa. O deni ti o ma waye wa kiwa. Olorun lo nwa tele o deni pe isu lo ma wa kakiri. Ese ni ma so yan diru eleri ibu bayi. Iti gbogbo eyo ma Nigeria te fe jawo me. Eyi to se po hun na loju orin le elomi o ma ro pe ta nso yi pe awon tin dese pa akiri oyi ti won danu yara nko eyi ti won da laarin awo atawon mo re nko o bi a ka fe tuba leri ose ri gbogbo gba ko sa ma ko ma wa pe kere ni wallahi aburu ni izogin kini ama badije o e gbo izogin kini ama le kini e fun to kere won o si le jabalu eni mo paro Allah ko se rome bo lo ma fe lu e fa ti o ja ba lu se kini to ba dese to kere julo ti wo foju kere lodo olohun oba adim iman to bi lodo olohun oba ngba mi lo bi jo ki a kin foju kere ese ko ma gbe eleyi lohun wa wo ka do bi bo se nkinu ti mo ngba e ti mo si olore eh se gba ko mo kan a jo mo kan le kan lohun oba wallahi olohun le tori e so de leri gbugbere to ba ji omo kan le kan na o sa bo si fun olohun le se kini so deleri bu gbere oba sabosi fun o yawo re pe eleyi ni mo kan fe se gbe iyan le se mistake ko tuba o kan sabosi fun yawo re eh owo nja to ye ko fun o fun abo lo nlo pe o lo nlo pe emi mo wa nbe eni ko se ni ti o bio o ma ma se be yato sin to je right re pe right mi ni o gboro se fun mi emi lolorun gbe ni lowo yato sin yen amo wa ko to ko lon ti gbe sabe re o kan ni mo kan fe yan je ni ah se mi mo nkerun se mi mo ngba re mo se dada mo ira dada ti mo se olorun le tori e so de leri gbogbere tori e se ni o ki fin ta yin e ma sa fe se ni muslimi ma se kini e ma sa fe se ni ninu da ti so fun ra wa ri ani muslimi ni al mu'min olugbagbo ododo ye gbe hadith annabi sallallahu alaihi wasallam oni yori yaro dambahu yori ese re kali jibal al idam gege bi oke lanla nyo ko ba dese kan bayi yo ri ese gege bi oke lanla ni to se pe to ba ti dese bayi bigba to ke yen be re lu lori ni ori bi se ma be ro se ma ba yo ba ti dese bayi muslim se ri ni walakin al kafira ame ri geferi ati muslimi ti o do dede ati muslimi o ni fe nu to ba dese bayi kan ma o pe kini ni mo wa se ki lo wa se eh awon ti wa ngbe ban ko awon tin gbe gbon ko en to won ori ese sinu to bo wa ara se to kere yo wa ara se gege bi kini gege bi kadubaba gege bi efon e to se poko bale ni mu to fe se kini to fe le lo bi o se rese nu pe
e fa wo lo fe ta mi ni mu yi e se wo lo ba mi mu to fe ma je mi mu yi yo ka se kini ko me jare bi eni ti o ni bero olohun o ba pe bi eni to se pe in ma fa fa re se kan sere bo se rinu won kan ri ese gege bi kini ati nla nla re ati keke to ba se na ni bi gba te yan ka se kini bi eni te fon ba le ni mu to fe pa o tu ma se pe ko ye ko ri be fun wa oro koro lo nso ni wa lati to ba ko me ko se ni ti o le oro koro lenu tori pe won to gbugbu adaada lati le ilu oto wa daada adugbo oto wa daada awon oluko oto wa daada koda obi elomi oto daada adugbo oto wa daada ai mo yin ti o da lo wa lenu wa to ba soro to ku die ka to gan la so e ko je kini o to ba o soro leyin leyin o ti mo pese ni ti everybody o le se ko ma ko si o gboro ri ni nkan lo re to ba ti satani ko mo we kini nkan la ni to le so do leri bu lodo olohun e ti ya mo wa forijin le ko ani ke mo wa so mi lo mo ati so e wa wa awon to kan ataro da re ataro da leni won mo mu ni series ni tan ba bere se ni soro lo re mi lo la wa so a muslimi o kin se be tori e to ba nsun mo olohun ba tele o ma jina so olohun ni o olohun ja jina se ara se te se se nu ara aya te se ma ko ba awon tin se ese nu afani fal qalb e ri okan mo niyan innama yasiru illa allah bi quwwatihi gbogbo okan tin se rin ajo lo sodo olohun oba gbogbo okan tin se gbianju lo sodo olohun oba yo ma gbianju lo sodo olohun oba pelu pe okan gangan funra re o strong ni o okan ti o ba strong koni ma se gbianju lo sodo olohun o okan ti o se ki mo ke ti o strong koni ma gbianju lo sodo olohun oba okan to ba strong ohun ni ma ni pe kini ah mo tun fe gbianju ise yo ti to je tun gbianju si je tun gbianju si be mi ba le to ba le ni ise olore o ni rorun fun emi to lagbara to strong ohun ni o ri bi dodo olohun oba ala te yan ba ti wan dese ni ese ni yo mo wa ko le be mi ati wa kiun yo wa nira ati soro daada yo nira ati sododo yo nira ati ma debi po yo nira ati ma foju wo daada yo nira ati ma rin lo sibi to da yo nira ati ma pa awon esa kiyesi daada yo nira ati joko sibi to da yo nira ati ba awon eni re ni yo nira awon eni bulu won ma ba rin ise to se ma se ni afani fa idha maridal qalb bidhunub ni jo ti okan ba ti saare pelu ese da'u fati tilka alquwa allati tusayyiruhu ila Allah agbara to se pe in muyan lo sodo Olorun oba yen tin tiyan te mi so si olore telo mi o fi roju dide loru lasiko ti gbogbo awon yen sun lowo ti o fi roju dide telo mi o fi roju joko ti o ma gbo wa si ti o ni gbo gbo agbara yen to ni yen tin ti o yen to ba ti dipo fe ma se Olorun oba ni okan yo le ise Olorun oba yen si kini oni jokan yo lagbara mo agbara yo le pe wa di pe wo ta ti mo se dara tele o ni mo se dara mo lelomi fi n diku lati lo mo sin lasi lelomi fi n diku bi si olori ise olori o ma ayo re bi e die koni mo koni fura o le mo foju wo awon oran eyan ku won foran eyan ele awon na fila ti o mu osun mo lohun oba loju mejeji na nko to bi o ba tin so oran eyan to fi na fila si isimo lohun oba do ti se kini yo ma lagbara si ni yo pada ma fina fina ale yo ma fina fina ale die die o ti yeni fa inzalat bil kulliya in qata an allah ni jo ti gbo agbara ti ma ti okan to kan ma fi fe sun mo lohun oba ti o ma se gbeje die die lati lo sodo olohun oba ni jo ti agbara aye ba ti wa kuro iru ani be oja ko laro olohun oba ni yo wa deleri bugba olohun ko so wa nbe yo deleri bugba iru okan bayi ni yas'ubu tadarukuhu ati le pa ba oriire pada ni yo nira olohun ko so wa ko nbe eri ma se olohun oba
itan so fun ra wa to poropo yin ogbo o ti yenisun to poropo yin ogbo te ndese ka kiri ojojumo le npa yan emi ojo yin loju emi o se kini emi ojo yin loju ah olorun amo dupo to se wa muslimi emi to olorun ba la apanle olorun pon mi le debi pe ko le ba ajo wa loju oju oye wa ko to ba pa emi kan maka annama qatala an-nasa jami'a koda ko je pe ni ti se muslimi lo ba pa ti o wa ti o wo ti kun o pa gege bi ko pa kini o pa gbogbo eyan ni o gbogbo aye lo parun ko olorun gbe iya kale to se pe a fe ri iya to olorun gbe kale be ninu gbogbo esin to olorun iya to olorun ba fi kale laye gbe to ba pa yan to mo ma pa yan tun o ba ti pa di ko sanwo emi abe n to se mistake eni to se mistake to fi pa yan owo emi tun won ni osan laipe yi mo wo eye owo emi yen tawon kan se se oro re pe te yan ba pa emi kan da ba fi ko si naira ni Nigeria nisin bayi emi eyo kan soso omade lo je ni ati won to n sa bo san eye di ati islam ni ko san ti o ma je taran pe ah o daran olorun si kaju ko bi onare ko owo to san 80 something million naira ki mo ke ala ti mari ti mari lu owo yen mo se wa yi so ki ba ti pe awo lo lowo ti mari lu owo yen tolorun ba fe ni ma yo si ma se kini tolorun ba fe ni ma yo lo si ma se kini ayo lowo latara re ogbo 84 million naira 84 million to ba pe mi kan e wa wo ye mi te ko lopo yin pa lojumo e o be se ndara te ka mi kankan so ki le fe ko lohun se fun yin bayi ki le fe ko lohun se fun yin bayi o se pop ni tin gba won yan kaakiri lati joyi abi tin gba won yan kaakiri to gbadura won eyan 1.9 million people to gba won nbo lo fe ko ro ja si bayi afi ko ba to ba o abi ko to ba o e o bi ko ka lo ku sin dara ka ke a ti e wa ri si kankan ma nigba to ja si pe ni awon ti won ni ko ka wa wo awon na ti de ni tin wo ran ko si wa ni ri be se ma lawon afa lawon ni yo aye awon le to e ko tulu se awon na ni won da àwọn náà ni wọ́n ń ba imani jẹ́ mọ́ wa la bẹ́ẹ̀ báwo wákàtá fi rí imani àwọn náà náà ń se kí ni wọ́n ń ba imani ara wa jẹ́ torí pé àwọn gẹ́rin ni olórí ẹlẹ́sẹ̀ ni wọ́n àwọn bàbá wọn ti rí ní tí ó se gẹ́ni ní tí ó fọ ẹsẹ̀ mọ́ lára wọn kò sí ní tí ó sọfẹ̀ sí wọn tó ju túbà lọ iṣẹ́ rí náà máa fà á mọ́ àmọ́ tó bá jẹ́ pẹ́sẹ̀ bá pọ̀ ni ọlọ́run lè sọ délé ríbu àní tèèyàn bá dẹ́sẹ̀ kan péré kínkín ní báyìí ọlọ́run lè sọ ènìyàn délé ríbu ṣé gbogbo yín náà mẹni tó fún tó sọ elúgbò mọ́lẹ̀ tí ò fún lóúnjẹ ni tó tara rẹ̀ díkíni lọmọ náà gbére lànàbí sọ fún wa pé láàtà kẹrọ nà ṣe àmìnà lè máa rò ẹ má fojú kéré sí olóore kan bẹ́ẹ̀ náà ni pé ìdàkejì rẹ̀ ni pé láàtà kẹrọ nà ṣe àmìnà dùnúùb ẹ má fojú kéré nkankan nínú kíni nínú iṣẹ́ burúkú nínú iṣẹ́ ẹ̀ṣẹ̀ kọ́lọ̀ mọ́ sí wa lẹ́lẹ́sẹ̀ torí ẹ ẹsẹ̀ tẹ́ rí i máa sọ ẹ̀mí dòkú ni o wàyúmù rí dòwó márọ̀dà màkó fa ẹsẹ̀ tẹ́ sì rí yìí o ìyẹn máa kó àárẹ̀ bá ọkàn ni àárẹ̀ tó ṣe pé kálukú náà ni a máa bẹ̀rù pé àárẹ̀ yìí lágbára àárẹ̀ tó ju àárẹ̀ lọ bíyàn bá ní hiv ìyẹn ẹ̀ṣẹ̀rọ àárẹ̀ báwọn kọ́lá ń sọ bíyàn bá ní coronavirus covid-19 kẹsẹ̀rọ kí mo gẹ́ àwọn àárẹ̀ yẹn ó simple ẹ gbọ́ coronavirus ó ṣe kíni èyí tó lọ́n fi ń jẹ tí fi yàrá jẹ wá ní fi ń jẹ gba yín lọ́wọ́lọ́wọ́ nísìn àárẹ̀ yẹn ó simple ọba ìyàlẹ́rù lóòótọ́ àmọ́ ìgbàlẹ́rù yẹn ni ó fún yẹn torí pé ayé nìkan lọ́mọ
ani are to lo mo ko ba ti mo ko ba e te ro mo ba e gaga ohun ni are keke yo mo wa ni ka ku so lohun ko mo ni ka ko so si olohun ba la ko wa ro pe aye yi ni ibi to pin si na ni ki yan ko mo wa jo loju kale ki a mo mo jo loju iru are ti yan ma be iru fu ganu yan lo lagbara bi a be iru fe leyin na o ko se to fe ka are to le o se won o eh la are ta yi ta ri to je physical mo ti ta n so fun wa ni pe are ta n so bi bayi are ko je si pe ni o le so yan do lori bun wa jo olohun ba la tori ani pe wala budda an yantahiya du'afuhu ila al ashiya'i thamaniya be mi ba ti wa le temi ori bi sumo olohun ba mo ti agbara tin be lara emi tin ti lo si bi ti bi se si olore gbogbo eni tin si si olore yen emi re strong ni olohun fi agbara kan sinu ara re ni sinu emi re ni lo fi nroju lo kirun lo fi nroju so daada lo fi nroju si askaru leyin run lo fi nroju mura imure sin olohun fi agbara kan sinu okan re ni ti agbara yen ba ti le ti o ni tu mama ta agbara yen ba ti le ti o ni tu mama ta ba ti ra agbara yen mo ni to ku ni pe lile yi ni yo pada lide sawon kan mejo kan awon kan mejo yi anabi se kini o wa so ninu e anabi wa so ninu e awon kan mejo jo na ninu nkan to se pe ngba te ba dese tan yo lide sawon kan mejo jo ko wa si kankan nu mejo jo yi tolorun ba fi sele si yan eri bo ton han laye ni o le wa ko ba yan lari kiyama eri bo aye ton han ni amo se kini o tun wa le ko ba yan lari kiyama ti yan ba sora ke awon kan na bu ala ma gbo adua ta nabi ma so ta wa fa o ma ka si wa lenu pe allahun anabi o ma so pe allahumma inni a'udhu bika min al-hammi wal hazan wal 'ajzi wal kasal wal jubni wal bukhl wa dal'i ad-dayn wa qahri ar-rijal anabi ama toradwai anabi ama sadi olohun oba kiri olohun oba so mi ko ni bi alham ibanuje awon afa ni ibanuje eleyi ni pe le shay'in yutawaqqa yani hadha yani alham li shay'in yutawaqqa ashay'u almutawaqqa in kan te yan ro kan pe ko mo sele si yan lapojuwe nisin awon ti omi nwole won lasiko ta wa yi tojo nwole won tagbara o san wole won to ti mo pe ko se tojo ba ti lagbara ni omi o wole awon kolon ko so wa ko me gbe nto wa ni ro iru ipo bayi kolon ba subhanahu wa ta'ala ko ba wa yo won awon ti ro eleyin sele si tojo ba bele ti ro wiri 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 ki la ro ki o ma sele si won mama okay ojo yi ma fe wole o ibanuje o bere tan ba wan time won ni bale tan ba wa nu ile won ni nifo kan bale alhamu tin sele si won yan ni inira kan ni ti won o fe ko sele sa won ibanuje kan to fe anabi wa so ko me gbogbo o to ba ti wa n sele won oba to se lohun oba alhamu o para sele si o ko wa ni jeleri toro aye leri ya tara ni kiyama ni iyan ni pe orisirisi awon ibanuje aye kan mo sele si o tori pe ko gbogbo mi ki ko sa aye na nbe to ba ti wa n se ta ah ko lohun si mo fi ya je o eh eh ko si mo lo ku ba yo eh ki omo wa je ko mo wa wo na o normal o ye ki o se kini ke o beru ya le kiyama tele na amo banuje yo mo se kini in ti o ti sele yen ibanuje yo gan lagbara le o leri tayo wa sele si o ta le kiyama no sele to ba sora o nitole mutale kiyama ko ma sele ni ko tuba anabi tun wa so pe min alhammi wal hazan alhazan nani ibanuje lohun na ama afa joyi wa pe liman fata liman fata en to ba ti gbo fun yan ninu awon nkan aye ti ba mi je wa mu yan omo re ku owo re sonu awon gbagbe e gbo lowo awon omo yahoo yahoo won se kini won ko yan lowo olomoje ka bo sowo won e sami jama won o ti e fe sise mo bugara mo boys yen ni se won le kini
won bi enikan je oni oni won o le se bo won se wa yi o o si nje won sun won ji eh won na se ko ni gba to wa gegere o oni da bi se lanu lewe pe ise agbe ni se ile wa eni ko si se yo ma jale iwe kiko lai si oko ko dara ko dara o tun ma se pe meyan ba wa se lodo ijoba ti o ba ri kini o lo se yo gba oko lo yo lo mu oko atada yo lo ro le yo gbin kan yo ma je bi o si ri yun ni se yo lo gbo bi alaaru ko ni jale e mo pe ta mo yawo yawo nse kini won ni original thief ki mo pe original thief o le ti won ju tawon agbimo lo tori pe awon ole te to ma sadura fun e gbo ole lo se kini te to ma sadura fun won ni awon omo yawo yawo awon ole ti omo ti awon to ma ni omo mi sori re yo zo ma se pe fo lo le loju re ko ni mo ko le gan lo won joko ti awon lori ibu abiba ayo kankan je pe ohun sare payan ni ohun si nfi iba yana se kini even deru ba mi yan awon yo ti ku ara but ibi ti ayo kan ma tin ti ma tin get 1 million awon mo yawo ti get kini 20 million ameyin eyan ni won ti so di edun arinle ameye eyan ni won ti so de ni to se be kini up paralyze latara kun oko owo re o ti aimaye eyan ni won ti so de to je pe logigi bayi kokoki lori re elomi stroke mu le kan na tori ko vijina la le gbe ba elomi o gbadun mo tori ko vijina la gbe ba ke ba ku pa o ba ku la gan be lori ju pe kini lo e te gbe ba won ti o wa la fara fi ama ani fitina to ashaddu min alqatil Oluwa lo so be o le awon mo yawo yawo o se kini lo se bi o bi iwo obini to nfe won na ni se bi won na lo fe fo mo le awon le to nfe nko awon le to nfe nko ki la won tifa won je tifa bi tifa la won olon ko so wa nbe ibanuje ninu nte se oko bayan ta na bi ti sora ko me o ni pe awon ibanuje to ba ti sele seyin yo mo sele seyin o ni gbadun emi eyin te nse lohun oba obale emi yin obale yin na mo kemi yin obale afa okan yin obale ta won tin sin lohun e kan se yo to mi lasan ni leri iya te nje lai ta se kini te lo baje ku re lalike ama abi te ba tu bala yi anabi te siwaju oni wala ajisi wala kasal olohun tu wa so lodo olohun oba kuro ni bi ala ajisu ikagara te yo kagara lati le mo gbogbo awon tin je isi orire okun fo ola iyo le lo si oni lo si okun fori re aya tale ke ama oni lo si se oni le damu bo se ko damu in ti o tun wa mu o si orire gangan o tin dori ire ohun ni keyin o je ma le janna o tun le se kini oni le lo kirun ajisu o mo lati kirun ajisu o mo lati ka qur'ani ikagara o mo lati ka qur'ani ikagara o mo lati gbawe ikagara o mo lati lojo ko wa si bẹ́ẹ̀ náà ni kágara ò mú ọ láti ṣègbìmọ̀jú fọ́rọ̀ ayé rẹ̀ mí ẹ̀ṣẹ̀ lára ẹ̀rí ibu tí ó kò báyọ̀ nù wàlkásàlì òròjú náà ni yóò ṣe kí ni yóò ṣẹlẹ̀ síyàn yóò ní òròjú láti ní ẹ̀mí wá nítorí kọ́ ọ lọ sí otímọ̀kúwọ̀ náà ló ṣe iṣẹ́ rẹ̀ ni kì í ṣe sí oníṣẹ́ ọwọ́ ajé òkúta ìbàtàkalẹ̀ onídìde lọ sí
ese a ma koro ada o bayi bayan gbogbo ara mi le ti so o ti sa de olorun ba ko me o ni kasal en oki oroju le lomi lo fi so re do le kale oroju le lomi lo won no fi moke ba egbe re se moke oroju ni ojo nima oroju ko jo se kini nto e ko jo ko lo ka ko ka sori ko lo jo lo ha sori ko lo jo lo study re ko le lo si toro po oroju mu oroju yen na ni o ko ba ti o fi ni sin lawon ba yo mo wo bi gba ti yan damu oroju yen na ni o ko ba ti o fi ni ro distance scale leyin run ati sa scale won ni la ati ji lorun ma ni la bo de pe ji lorun yi ni en tolorun ba se rorun fun ni ama lo kasu ba o ma ni la oroju ni o ti sun latago mewa le o elle me dit son ada go mesan o ko de to ni di lagun marun lati lo kinu jama ba go meji o ba lu yo do ko ni di de bi yo ba mo bayi ko na ta se lese bayi ko ni se kini oroju ni yo ma wa le mole ara aburu tese ma ko bayan nu elu mi o sori re ni se kini ojo sori e ese na ni ori ni da ile anso mo oroju oba debi pe gan application kan ko asi bi se won yo application wa go bi wo se oroju oba debi pe kan ko ni se kini ko ni le ko imi te tun wa nbe to je nigba to wa nle ewe abi to wa nle keuni oroju to ba ti ojo le joko kokko se writing ti ojo le joko kokko ma kola nje to ba fe wo se won ani se ta fe gbe fun yin ni sin o ti ye ni sin o tori a fe ke sare kon kankan fun wa loju ese nisin ye wa debi kini ya mo awole ati a draft reward meji sentence meta yo as again yo have 30 minutes yo mo fi draw sentence meta abi ko fe konkan yan kinkan yan mo ajora won o si ma we lo to die ni won aba amoro je pe ko le joko ko mo ko essay writing nigba to wa kekere nigba tin lo school okoba ese ni ma mu yan woru won awon kan bayi ese ni ma sun yan moru kan bayi abi ke yan jinas gbogbo ẹ ṣe ń jẹ́ káàkiri yìí ni yìí máa sọ ẹ lórí ibùsí ni o gbogbo ẹyin ọmọ tẹ́ ń ṣe kíni tẹ́ ń lọ wọ ẹgbẹ́ káàkiri tẹ́ ń wọ ẹgbẹ́ káàkiri ẹgbẹ́ kíni wọ́n máa ń pè wọ́n àwọn ẹgbẹ́ ẹyẹ tẹ́ ń ṣe kóòtù àwọn ààyè àwọn igu alora. Tẹ ń wo oríṣiríṣi àwọn ẹgbẹ́ káàkiri ẹ̀yin tẹ́ dálẹ̀ ẹ̀yin tẹ́ dálẹ̀ ẹ ti rú gbọ́n yín lálẹ́ kìámọ̀ o àbí kẹ́ tó bá torí pé gbogbo ẹ̀sẹ̀ tí wọ́n kọ́ra wá ń dálẹ̀ yìnyín yìí ni torí káwọn kan náà bẹ̀rẹ̀ rẹ̀ wọn aláǹfẹ́ fi ṣagbára ni wọn ní wọn fi ràn ara lọ́wọ́ ni nínú school láti fi ríṣẹ́ ẹ wá ti sọ de rí bó báyìí ẹ̀yin tẹ́ dálẹ̀ ẹ máa kú ẹsẹ̀ rẹ̀ lọ ni o torí pé ànábì sọ fún wa kí mọ sanna sunnata hasanata falahu ajiruha wa ajiru man amila biha min ba'd yo gbesan re o en to ba da la nda ara kale wa man sanna sunnatan sayyi'atan falahu ajruha iwo to pile court fa won mo ninu lewe en bo wa o ese re en bo wa sori re o anabi ni gbogbo eni to ba pile eri bukale fa won eyan fala fa alayhi wiziruhu wiziruha ese re o ma je ti e wa wiziru man amila biha ba'd ati ese awon ti mo bo leyin tawon mo kotu ti won to lagbara ju tawon mo yawo lo e gbo ti won lawa mo gejo lo ni mo yawo lo tori ke ba won se nsogun ke yo sogun ni kofuro ni ke mo ke bẹ́ẹ̀ bá kú bẹ́ẹ̀ báyìí iná ní ń lọ tààràrà iná ní ń lọ tààràrà bọ̀dá àwọn relé o iná ní ń lọ tààràrà àti ìwọ̀n relé o iná ní ń lọ tààràrà bàbá àwọn relé o iná ní ń lọ tààràrà àtẹnitọ́wọ́gbé àjẹ́ àtẹnitọ́wọ́gbé oṣó àtiwọ́tọ́wọ́gbé kóòtù bọ́ ọba kú síbẹ̀ iná ní lọ tààràrà iná ní lọ tààràrà ọ̀dà àwọn relé o iná ní lọ tààràrà àti ìwọ̀n relé o iná ní lọ tààràrà
so ka to wa ni pe eyin gan fun ra yin gan egbadun aye hun gan na egbadun aye hun eyin ten se court o ti wa lagbara nisin o ti wa kaakiri adugbo o ti konu lewe o ti bo sinu street subhanallah olomo jo bo sinu yara fa yega baba gan na to mo fomo re lowo court ati ya o tun ada court tun yara na ile olomo jo ri e o ti ke lo tuba o biyan ba tuba olohun o gba o amo court ti won wa le o le ju ta mo yawu yawu lo ti ta ara mo yara se kini la nwi ti won le ju ta won yawu yawu lo tori pe kufuru ni won tun wa ndese won pa e won pa ra won pa won eyan emi o je ju awon loju o le ngba mi gan awon tin se arm robber won tun ma respect emi le kokan e gbo ti e ba gan won ba mumuku mu ngba ton ba fe lo ton ba fe lo rob won le laanu le kokan ama awon tin se court fun ese kini mi laanu o gbogbo eyan mo te ti ko si eyin egbe eyin aburo eyin baba te ti ko si ejo e lo tu ba o olohun ba nreti yin o e ma ku ba yo aye o ju bayi na lo o ko ju bayi na lo o e wa won tan ti ku lati gba taye ti bere nisin e pasiko ti won lo ninu sare o ti ju dan lo laye lo itu won na ma lo laye ko o kere sin to ku tawon yan to ku laye fe lo aye o wa ma kodo olohun nikan ni o ku kaluku ti lo bo olohun baba yi o awon tan ti ku laye o ise won nikan lo ku ba yi o ko ti yen nisin gbogbo eyin te sin lowo oba e mo ko si si da to to a inara te rin bi pe nte lo to lowo oba ala so fo tan te yo pa na tan jo ka o wa tabqa wa tabqa al ujur e se wa se kin yo se ku wa ladhatul ma'siya gbogbo eyin te sin lowo oba e lo mo padun te rin bi te tin sin lowo oba en soro be se fe en ni be se fe en won te fe en jen te fe en wu abe se fe e wu bolon oba se fe subhanallah igbaru te en ri nbe igbaru nbe nbe lo to la shakka bi zalika ko si e meji nbe igbaru nbe nbi ese o ti ye igbaru nbe mi ki mo ke ki o fi wa ni freedom wa ni freedom o ba wo mu gbana to ba wo ko mu gbo bo ba wo mu paya bo ba wo mu guda to ba wo mu bia bia wo gbo to ba wo no kirin igba no nbe nbe ta ma lo kirun ko ma lo kirun ko joko ko ma wo video lataro da le yo video ni to ba tun do run na yo tun ko si iwo ku wo igba no nbe nbe o ama pe e lo mo pe igba do yi na yin yo tan jo kan jo ti toro ma gbe mi lo run yin o ara yin o igba no yo se kini you stop what have called do no esa ni kan yo se kini esa ni kan yo ku e jana ti ojo yan e jana ti ojo yan esa ni kan yo ku ka sa ko mbi o pa fe rohi lallah e ja sa lo sodo olohun ba na olohun ba nre ti wa o eyan mo nigeria olohun ba nre ti wa o eyan lori olohun ba nre ti yin o eyan mo leyin olohun ba nre ti yin eyan oba olohun ba nre ti yin o eyin joye olohun ba nre ti gbogbo yin o e ja pa lo sodo olohun ba la o a ni waye meji aye kan na ni o nta ba gbe lo ni o e ja roju eni to se gan beru pe solohun o gba bayi solohun o gba bayi en to ko sese kan to kan ara ko se kan si meji ayi ro nba pe olohun mo lo fi bi mi tori pe olohun mo meso keke ngba mi mo fi bi yan ti o da yo da lele ri bu gbere ko olohun mo ja di be to ya muslimi o ke foju kiri ese ai foju kiri ese a ma ni ka ko sese bi ka ka ma selon ka ma selon ka ma selon lo to a ko si a le ni gele mo mi ama ko se kuno eyi ti yo pada ko ba te se yo pada ko ba okan ohun na ni pe al bukhul wal jubun wal bukhul anabi wa so ko nbe ojo ojo ki o yo ojo o da ki muslimi o yo ojo e gbo o da ki muslimi te kini ko yo ojo anabi wa so ko olohun so mi ko ni bi ojo eyan ma ya kini nigba te eyan ba wa pade ota loju ogun ero mo wa bo e ba en to mu mo lowo ota si mu ku mo lowo ala e ko lagbara
nigba ti ojo to ti to ti to ti bo o yo ka so ko mo ba wa la eyan o nle ko ba yo si gbe mo ba yi lo ba bo le lo re mo la so lo na o a'udhu billahi min dhalika sari pe eri bo ni o so yan di ko wa ni wulo fe sin nibe yen ko tun ni wulo fe di ara re yo ba se mi ara re lo fo eri nkan yo bi te ko ojo ko ba yan gbogbo o to n dese ojo sele si o wa ara yan nu ile ero mo bo ero mo bo wa ara yan nu ile lo to ngba mi olodum ma da beru awon beru natural kan be tolodum da ma wala iberu ki mo ki natural natural awon beru o wa la ko juwe ni so kun iberu ayan ke iberu okute ti o ba ti iberu okute ni won ba ni ke iberu ayan abi ke se iberu okute obinrin a ma beru irun irun kokon mi to bi ni ma nbere okute ni iberu ayan kun mi pe kini ama wa okunrin o wa nberu ayan beru ayan te ku te ba run yen ni won ti de ati de won to ti wi won ti wi o awon aye nkan kan woro se lawon aye ni yo mo wa saki joki joka kiri e lo awon afa yen lo ye won wo olohun jo kan awon jo kan eru ma ba won awon ti won osisi lohun ba eru ma ba won eni to ba ti sele bayi eru ma ba won elo mi nbe tolorun kan dojo ma lo to o o ti ye o but opolopo awon elo wo won ti kan ba sele bayi eh to kan ara ri pe boya ara kan hun won ni abi yan kan ni lara re yo ni eh awon aje to ti de won ni lara hun ah ah aje won ni ni lara re eh ije ku je te yan ba je ngba mi abe kan kini ama npe o ma ngbe kini kan lawo ka ama fa kin kan le ma ni lara re na yo si ma beru ese I ma da beru le emi yin o da wa loju pe gbogbo eni tin se lohun oba wallahi bo se ri mo so yi agbo awon afa kan to se pe tin kan ba ru ye bayi ro ti ma ba won ma saka kiri wallahi agbo yo ti mo wa jo ma tola yo ti mo we gidi to ma pe o ni ni fokan bale gan ka to wa so awon ti won ti es fa gan bi ka lu ko se ma beru wal bukhuli anabi tun ni mo wa so mo sadire olorun ba so mi ko ni bi kini ahun gbogbo we lese olorun ma jogun ahun fun iru awon ebe ni ahun owo hun ni nawo owo won hun ni na alaafia awon folorun oba owo owo won tan ba ni hun ni bi se nto da o tiye eyi to ye ki won na fawon ara ile won eyi to ye ki won na fawon awon omo won hun ni na eyi to ye ki won na fawon obi won hun ni na ati be be lo hun ni na ko se nto fa se ma ko yan baru be bo to ba wa jona yan le leri ko ni se to ye ko fowo se ko ni fowo se olomo se ti wa be anabi to yin wadola idai ire olohun oba mo sadi o ku oni bi kigbesi owo yan lorun yan shida to dey ile koko gbese ti owo yan lorun to wa ni gbadun tawon ni gbese omo wa logun re lotun yi logun re ni kini lo si gbese wan gori gbese lotun lo si ire olohun so mi ko nbe o anabi wa be awon na ntoro be gbogbo sitani kokan wa jo olohun ba wa san gbèsè ni mélòó mi kokun so ìgbà tí wọn náà ọ o ṣe kí ni o dó déédéé gbèsè yẹn wà á wọ ọlọ́run yóò lè mọ ẹlẹ́lòó lọ́jẹ tẹ́nìkan ọ̀jẹ́ rú ẹ̀rí ọ̀jẹ́ 500,000 naira ó sì lọ kokun so ó sì lọ ọ̀jẹ́ 1 million naira ọlọ́run ní jáàjẹ́ o ó tóbi ọ̀pọ̀ o ẹlòmíì jẹ́ 100,000 naira kò gbádùn nígbà tẹ́sẹ̀ pọ̀ gbèsè yóò wá le mọ àwọn ní àwọn tó jẹ gbèsè náà mọ dààmú ẹ lọtún dààmú ẹ lọsí òní gbádùn bó bá jẹun òní fọkànbalẹ jẹ tó bá mú mi òní fọkànbalẹ mú àtẹsẹ pọ ọlọmọ wa fi àyẹ jọ gbèsè tí ó tó nǹkan 20,000 naira péré náà lọjẹ o kò bá ní gbádùn mọ yóò wá le mọ bọtọ bá jẹ pé oníṣẹ olùsìn láwọn ọba náà tí gbèsè bá tiẹ pọ lọrùn rẹ gan ni
Olorun ni je o le mo awon ti o to je gan ni won ni ma damu re iwo gan na ni o ni gbe ko Olorun ni fi damu re nu emi die die lo mo yo san re o si ka kun o si wo to ka gbe se kun o ri nbe nu yin ti o ka gbe se fun en dana lati ke ama ni bo ba ka gbe se kun o en to eleto ni o en ba se olore ti o ba to ba le anfani si igbadun nu sare ko ni gba o abi ta ma se gbe se re fun kolo ko so wa ko nbe anabi ni bakana wa qahari rijal wa galabati rijal nibo mi oni wa qahari rijal ni olorun ba mo swa so ko lodo re ko lodo awon eyan alabosi kun aboriyan ni wona ba se olorun ba pupo olorun yan awon alabosi kan ti o won mo bori re won ni jo gbanu aye re ton ba jo gbanu mo ton abori re alabosi le ma damu yan looto normal ama kun wo bori re olohun ni fun obori re nigba to ona ma ti do dede ninu n tese ma ko ba yan leleri ni iya to lo mo fi n je lese ni pe ta alabosi ba dodo re to me sabosi fun o kada bori re o olohun se ti wa be ara aran iye to lo mo fi n je awon alabosi ni to den tan so laarin ni pe ese ni min aqwal asbab al jalibati li hadhihi al ashiya al thamania ninu awon kan to tobi ju nínú àwọn tó lágbára tí ń máa fa àwọn okùnfà tó lágbára tí ń máa fa àwọn nǹkan mẹ́jẹ̀jọ ta kàkalẹ̀ yìí òun lẹ̀ṣẹ̀ jẹ́ ó ti yé kàmọ́ anáhà mẹ́rin àkọ́ àṣìbáàbì àlejò àníbàtìlẹ̀ jẹ́ àdìlẹ̀ bàlá ẹgbẹ́ bó jẹ́ sí pé ní ẹ̀ṣẹ̀ tẹ́ rí yìí náà nínú tó lágbára jù nínú okùnfà tó lágbára ni tí ń máa fa jẹ́ àdìlẹ̀ bàlá kọ́lọ́run bàlá kó gbé àdánwò tó lé kó gbé báyàn se si yin o le komo ri gbogbo alamariri oro ri gbogbo adawo to le ti o ko ba mo l'Olorun ma gbe ba so wadarke ashaqa mi yan ba tin dese ese a ma je ki ri bo le pa bayan ni wasul qada ninu ntese ma ko bayan bo ba tin se l'Olorun to ka kun èyí tí gbogbo yín se tí coronavirus fi wọlé ó ti yé tí coronavirus tó òjò fi ń se sùtá fún wa láìpẹ́ yìí lásìkò táwa yìí lọ́tún ló sì ẹ̀rí aná wọlé àwọn kan ó gbá àwọn kan lọ wọn ló wọlé àwọn kan ṣebí kẹ lọ́lọ́run pòjò fún wa pàtẹ́ ẹ̀gbọ́n náà lòjò náà fi ń ṣiṣẹ́ ọlọ́run fi ń dára fún yín báwọn odò wa kún débi pé àwọn èèyàn ń wọ odò wọ́n rìn lérí odò ní ọkọ̀ ojú omi ṣe kíni ó ń tán bù ẹ̀ṣẹ̀ ni àfi kí ẹ jáwọ́ àfi kí ẹ túbà àìtúbà yóò fa nǹkan míì ẹ máa kàndí nínú yọ ìyọ̀ kí ẹ rídìí nínú yọ ni ẹ ṣe kíni ẹ rídìí àfi kí ẹ túbà gbogbo tó bá sì ẹ̀kọ́ sọ fún wọn náà ní tọ́ sọ fún wọn tí yàbá dé ní ìwọ ní ọkọ mú o kọlọmọdé ọdọdọ wa torí ẹ ẹsẹ ní nínú eré ibú tó lè fà fún ìyẹn ní pẹ̀sù olùkọ́dọ̀ àwọn àkọọ́lẹ̀ ibú àwọn kárí ara ibú yọ wá sílẹ̀ sí yẹn èyí tọ́lọ̀ ń kọ́ láyé lábúrò wa ṣẹlẹ̀ sí ọ àlèkè àmọ́ náà ṣẹlẹ̀ sí yàn lẹ́yìn bá sọ́ra kúmi kọ́ mọ́ ṣẹlọ́hún ìyẹn ìfẹ́ lọ́wọ́ ọba ìṣẹ́ lọ́wọ́ ọba ìyẹn ó kí fi ń gbókun ìyẹn máa fi ń jìnà sọ́lọ́hún ni ìyẹn ó fi kí ń gbókun àlèjá náà ìyẹn máa fi ń gbókun náà ni wọ́n sọ fún wa níjẹ́ ẹ̀jọ́ ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe òun ni pé ẹ̀yin ẹlẹ́sẹ̀ Ọlọ́run ti yọ gbogbo tí ń jó ore kúrò lára yín gbogbo tí ń jó ore lọ́lọ́run yọ kúrò lára yín gbogbo ore tọ́lọ́run ọba ṣe fáwọn tí wọ́n ń sin lọ́wọ́n ọba kò ṣe fáwọn tí ń sẹ lọ́wọ́n ọba mo wá sọ fún wa pé nínú Kùránì ọlọ́run ọba pèsè ore kalẹ̀ fáwọn tí wọ́n bẹ̀rù ọlọ́run ọba tí wọ́n gbọ́ ọlọ́run ọba gbọ́ ní tí ò di lọ́gọ́rùn-ún akadé ẹ̀ fúnra wa gbogbo tá a wá ń sọ yìí ni kò síbi kan tọ́lọ́run ti ròyìn ẹlẹ́sẹ̀ nú ẹ̀ kí ni ń ṣe yín náà ẹ já padà sọ́dọ̀ ọlọ́run ọba kọ́lọ́run ọba àláà kó ṣe wá lẹ́rù rẹ̀ tòótọ́ kò sí nǹkan kan bí gbogbo tá à ń dààmú fún ìranu ni okòwò olùjẹ́ ẹ̀hín àti kí tún wá ni.
ese re nko awon tan na bo ni won ba jasi awon to ni na nko mo ni won ba jasi na ba jawo eh anko an ni kan ni ni opo won kan ni pe odomodun ya bi se n ba ya sun ni n bo ma sun o wa ti fori re ani mo se wa mo ti lo le ase wo iyan wa je seven sori le lo wa ju olohun ba la iwo so pe bi tolorun ti yan na qur'ani pe gbogbo eyin te n lo le ase wo gbogbo o to n jale to n yiwe gbogbo o to n taja fake lori jina gbogbo o to n sogun so bi tolorun ti iroyin ninu alquran eso o se kakan mo ni to le so o ndo beto era won lo ti awon ki mo ke awon lo ti o ma akrabun nas ila allah awon le ntoso mo lo ba ju mo le ti ri awon le awon le ntolo won ba la ni fe si inna la yuhibbul fa'i inna la yuhibbu asarikin mo lo lo ti so ko si sele ko le bo fun yin sele ko le bo fun yin e roju na e suku so olorun e pepe mi yin sakiyesi ke pada so do olorun ba la iyin ko fe leyi la ko fe sori re iwo to ba lowo olokan le lowo ni o oro ke jibiti re loju olowo o si wa na ko olorun ko lowo mo so fun wa na ni jo ni pe awon tin sogun owo fun yin awon na fe lowo olorun ko mo won ni iwo to si lo jibiti awon kan lu jibiti awon kan so yawo yawo won se kini won se 419 won so seed ma to lohun ko wo ma won ko wo ma won tori ani pe to ba do legbe akeje bu re na ni ke se runs le yan fun ma nla won to de sam to pass to bi runs lo bi to fi pass to ba bi runs na to ba pass lohun se kini o se so ro ni o ro pe mi to ba kan re si na ni o dwa ka ku ro si lo fi pass exam ele bi to wa believe igbagbo re ni pe teyan ba dara ko le sori re meyan ba daran teyan ba ma se lohun oba ko le la wallahi hadha akbar kadhib allah akbar kadhib fi dunya e to tobi ninu ro ni eleyi keyan ro pe teyan ba ti se lohun oba ko le sori re eleyi soro tori e ima adese ama mu awon akole bu ma sele siyan taya talke ama baka nani me yan ba ndese ama jo sele siyan shamatatul a'da olon ko so wa ko me ka won ta ko ma fi yan si yeye ko ma fi ko ma yo ni pata buru ba sele siyan to ba tin ndese ni to lo ma gbadan wo bayi awon ta re oyo won so gini allahumma inni a'udhuka min shamatatul a'da olon so wa ko ni bi kini ma je ki ota ma se wa la ku yo fota ma se wa leni to je pe ota ma se kini yo ma tori re yo ma tori re dunun pe eh eh o da baun olon ni se ru e fun wa gbo awon ota wa awon labori won pelu yonda olon ba la eh sami iwo na ni adua to se hun o ti e to se hun o yo ka adua yan gba ota re na se o tí ọ̀nà bá ti wá já ọ̀tá fáwọn kan kì í sí pé ọ̀tá tó jẹ́ fún wọ́n náà ló mú ọlọ́ta fúnra rẹ̀ o àwọn náà máa ṣe rú àdúrà yẹn náà pé kí ni ọlọ́run máa jẹ wọn náà lẹ́yìn àbí ajẹ́ kó àdó àwọn èèyàn káwọn gbà lédi tiẹ̀ náà ọ̀nà tó fi lè mérí bọ́ ni pé ìwọ má lọ ọjọ́ ta fáwọn èèyàn jáwọn èèyàn ọjọ́ ta fún ọ bá padà wàá mú ọlọ́ta lẹ́yìn ìgbà yẹn kò sí problem ó ti pé èèyàn bá jọ ta fún ọ tó bá mú lọ́ọ̀dà kò sí kíni kò sí problem torí pọ́lọ̀ sọ fún wa pé ṣètọ́nì tẹ́rí yẹn kí ni mo ké ọ̀tá yín ni fàtàkìlú àdúwà yín náà mú lọ́ta bẹ́ẹ̀ náà ni téèyàn bá mú ọ téèyàn bá sọ ọ́ dọ̀tá nì tó fi ọ́ sọ̀tá rẹ̀ lọ́tún lọ́sì wọn náà má sunmọ́ o má jẹ oúnjẹ tó wà o má jẹ kíni má jẹ oúnjẹ tó wà ó lè dá nǹkan sí i dènà sí wọn má se nǹkan lójú wọn wọn lè tọ́ àṣírí rẹ̀ fáyé kí wọ́n bá tiẹ̀ jẹ́ gbogbo oríire rẹ ni ọmọ bàwọn nu jẹ máa fọwọ bò ẹ gbọ máa fọwọ bò oríire rẹ àfi tó bá ti hàn ta ọlọrun jorí wọn hàn débi pé kò ní sí fọwọ bò mọ àmọ tó bá ń pele oríire bọ wá tó ń dọgbọn sí máa ṣe lábẹ́ mọ̀jọ́ wọn sáwọn ọ̀tá rẹ o
tori pe to ba ti ore yen ba to ba to ba tonu so si so na bo si fe bayi won me won gba jo won ma jo ni iwo to nse lohun oba erin awon ota yo gbenu enu erin re yo gbenu awon ota na le ntese ma ko ba yen kolon oba subhanahu wa ta'ala ko so wa ko ni bele e ja mu topic ele keji labe oro wa tori asiko ninu awon kan ti ese tun ma dale fun yan ohun na ni pe al maasi tuzilu ni'am wa tuhillu niqama ese tari yan o ese tari yan o bọlọrun ba se dera fun yan lara iya tọlọrun ma fi ja awon elese ohun ni pe ese a ma gba dera idekun ọlọrun ese a ma gba yo yo dekun ọlọrun ba ko lara yo ye dekun ọlọrun ba ko ninu semi eni tin se lo wa tuhilu niqama yo wa fi nkan mi ropo re kini o fi ropo re yo fi ya ropo re ise ese ni njebe ese ni njege ni mi njebe se ri mi si mai pe iya ti sele mi yan ma te be gbo ta be so iye tele yo gbo ni lasiko ta wa ipe to idera to wa fun wa idekun to wa fun wa tele ni gbogbo aye idekun yen o ti reduce o se ki mo ke lasiko corona ta wa yi kilo wa gbeyin re iya koda ki corona virus o to de gan na ni teyan ba ronu daada a mo pe ese ta n da mi to po de Oluwa ti fi din awon aya kan fun wa o si gbe rara ko fun wa iwo fura ni se bi aye se ndagba soke to ina yin ten civilize se yi to laju nde se yi te ti dekun nde si te ri gbogbo e taye lu jara mo se lu jara wa yi bi gbogbo e se ri yin na ni agba to awon baba John se be na beko o le so pe rara nitori pa awon o lo fone awon si lo esi nule awon si lo fridge ai be ko ni won je fresh food won je fresh fruit to daju ti e lo are ti sin kolu eyin ni si ko ma kolu won e gbo awon are ti n kolu eyin ko la ki corona virus to de kokolu awon ko si to fa je ma o la pese kele la won asiko yi anabi dole ti sade won o ni igba kun o ni de afi ko ma ki eyi to ba de leyin re ko ma burugi to si waju lo ni ko sun to fa to fi ri be ma tese ba ti poju mo te wa ni oyi o pe nta so yi ni si pe ti kini al maasi tuzilu ni'ama me yan ba se lo won oba yi ma gbadde la lara yan ni bo ba du po tele yo ma deku bi ka ma yawu yawu ko se kini won dupu re because of all sorty bi ka re o de kori are lo ma na o si lotun lo si eh owo to fo na jibiti ri o wa ni na sibi to da owo to fi be olorun ba ko jo o ni na sibi to da nto fa gidi se oja fake to gbe fa won yen lori jina olorun wa yo wa ni ko na so na bi ti o ye ko na si na ni e wo bo se po laye nisin so to wa na ni so to wa na ni n ba leni kan ni sinise nse ngba 200,000 naira lo ni 200,000 naira how much is it ibi sa ye ni o le di gbele mu ke bi tawon ara John to si pe elomin ni owo ti n gba losun ko ju 20 naira lo o si gbadun oko le eni ngba 200,000 losun nisin ti o ba ko le ni yan ma dajo ni o in sọwọ tó ti ní bukata rárá tó ti ní bukata ìwọ tó bá ti ní bukata ní tọ́ba kọ́lé ó segin ọ́ dájọ́ ni ó sì fọkànsí lójú méjèèjì ẹsẹ̀ ti pọ̀ ń gbọ́lẹ̀ ti ní rẹ́sẹ̀ dídá lónìí ẹsẹ̀ kan ti di kíni ó ti di ẹ̀tọ́ láwùjọ àwọn èèyàn ìmọ̀ súnmọ́ lọ́wọ́n ọba ó di dàbejì ẹnìkan ni tí máa ń sẹ lọ́wọ́n ọba obìnrin kan ni tí máa ń sẹ lọ́wọ́n ọba yọmọ ni ẹ ṣe ni iwo obìnrin nìyẹn iwo obìnrin ni iwo obìnrin ni yóò túmọ̀ sí pé kí ni
ki wo mo wa wu tori pe ri ibu ni eri ibu ni to le so yan lo ko bu lodo olohun ba la o le mo so yan lo ko bu laye bo bi ni ba wu ati oda laye won ma wo pe ka o bi ni na ni se be be si ni nu to kun ni ba fe gbadun abi ko ri soro ko lo ko fun mo bu wa soro so ba ti bi se wu ayen ni olohun ba n se kini won ko le ibo se won buruku yen to wo pe obirin ni ma wu ati oda awon ni ma wu ati won igboro awon ma wu ati ma jora won loju bi se wu yen ni won ma kan dudu sinu okan re won ma kan dudu sinu okan re ti o fi wa ku ba lalike a ma ko lomo joku be ni kankan wa ati gbo awon yawo wa so ko ani ma pe alike a ma ni o ba je awon ma so okan o se soro ni o ba si fe gbanu aye pelu won o bo ti wo to wu nko ko gbe tori pe aye oku ka kun pe te ba wu osi o ti di o ese ti di daada be na la won wa ta won yan wu ka kede laye loni o ti di pe o ti gbajumo eri pe o shop up ni nigba to won mu yan kan ni pe se ba mi gbona se kini o ku wa lowo abeni nkan e ba wo mo to wo ku loni iwo ku wo loni o ti di gbajumo o ti di nkan to da ki yan wo minister ti o dele ti o doke to ba joko gan fun won gan le dajoko yo gbese le ara won ni o loya o wa fun re won ala si o wa fe joko ni si ko le dajoko yo wa se kini yo wa gbe ese le eri ara won o ba ya se le ni se bo fe kun o wo na ni tele to mo ba wa wo dada loni ohun la ri saburu to mo ba wo wo ku wo loni ohun ni dada en to ba wo ku wo loni awon eyan ni pariwo re won ni ri saburu won ni olaju ni olaju ni o se dada ni oju ode ni ti won ni ri saburu to mo ba wa wo to ba mu ro esin awon eyan mo wa wo si kini won mo wa wo si pe e o to lele ile mo tun yato won mo tun fe se te yato o si kawe ba o de $1 re bayi tamara ni to bori loni lawon aye kan bo ba ti lo si pe o lo company abo lo awon ile ise kan ni abo lo bank won ma wa wo bayi bi ko to lohun ese dare eh e ra won awon to se pe awon to ye ka ta ka fi won ra atu ka fi won ra atupa ti won so ra won die ni aji tanawo eyin to ye ka pe ko ka ma wo yi pe won wo ku wo awon mini skirt awon jumper ka kira adugbo iwo didi obirin oyo pa ya le owo coat wo lo mura eyin to ye ka ta ka fi yin ra topa te wa so ra yin de ajitanawo eyin te n de so to ka kawo le ri fun yin eyin le mo wa won ti an bori olaye le ya boro ni be na ni so di eni to ba je pe okunrin lo ni na tin se dada tin so se olohun ba la awon yin ori si dada e so ti wa di kini o ti di kini eni tin ba wan se dada ni o mo wa dowo bo kun ni fe ka awon yin ori yo le n ba fe finu gba le to ba fe bori loni eni yin fe lo be yen o eh ojo mo oju le ma fe ma ti mi tori gbogbo won ku o ni won wo tebi nikan wa wo bayi mo wo le je nlobe omo mi bere esin loni ko fe ko ati lo le nwo kun o bu won soro sohun awon to mo ba gbe ko to ki ko to wo ko si problem to ma seru kinu seri ko si problem so iru be ni se le sawo obirin mi to mo iwo obirin won ti mo ko obirin ni o ti wa bu ni won tele na ko si problem yo ko kun o se kun o gbo won le awon yo le bu awon yan ni o le bu olohun o bu o tori pọ lọhun ni ọmọ wuru wa bẹ to ba ti dẹsẹ ọyọ kọ wa bo se tuba ni bẹ ni gbogbo en ta ba ti dẹsẹ ka wa ba se tuba ni ele lọlọ ba laarin wa won na ni si jori re fun ara ta kiyama e se yo gbe idara kuro lowo di obi to wa mo na mo nisin ya ni sele bayo arun ta won ma ba wo gbo ko re ri won la se kini won la ri bayi fama zalat an al-abd ni'ma illa bi dhanbi afa so pe idara kan ni ku fun eru kan ko lohun ti si dara fun tele boya n foju ori na tele daada boya o la lafia to pe tele o ti ye typhoid yi saba adamu re viva yi saba adamu re inu yi saba adamu re o ti ye ko last day ti ri ko sa fe ku owo ri ta won kan yo ba sele fun tele to ba ti di pe nse ni
olohun se kini yo mo mu wa afa ni ko si ese kan teyan o da abi ko si dera kan ti o ko feru kan abi ko je pese lobi e bojan ma ese lobi ipilenu ikan mi wa le sele o ko sele si yan ko mo je be ama pilenu ese a ma bi kini olohun o si ma din yaye fun yan nibi teyan o lero e gbo mi bi to fo kan si ni yan ti ma wa ogede wa n baje wa ro pe npon o ma ro eh ese yi wa ni kini o foju kiri ese yi o kin foju kiri ese afa ni wala halat bihi niqma illa bi dhanbi kalo mo pe inira kan adawo kan oni sele seru kan ni aya fi koja si pe ni ese te ese ni o ti dera ba ko fun yin ese te ese ni o ti ro tele o ri ma ise re lo dede tele o ri o iko wa lo mo ese re lo bi o le mo fura si wo le wo ke o kun kirun mo kun gba re eh mo n gbo wa si alu sunna ni mi ah ma ya alu sunna ani wona tin fi bi kan se kini won sa buruka lo to ka dara wa amo pile ni pe olorun ba la ko pe to ba tin dese bayi mo bo fi ya ropo re ni e fun la alquran ti o je risi ni ese yin ni bi tin se la sopolopo yin ese ni bi to lo ma te fe ma da omi wa ni ti sese ni o ti rin to fe ma da o wa mi ya ni ti sese ni aya si pe kini ka ni pe boya awon yen ni se boya ka no ko bi 20% ese lo ko 80% nbe woni wala rufi abala'un illa bi tauba e wa lo mo gbo e ten se adawo to ba sele si ka lo ko ni to ba sele si yin ni te bombe te si un ro pe se le bombe bayi e mo po lowo bo ni gbe adawo kan ko le rile aye fun yin o aya fi le ba tuba e lo tuba corona virus to sele bayi ta ba tuba yo ku Nigeria tuba yo ba tuba olohun ka kun lele ama e tuba e de pe npo se asiko yen to wa dana si asiko yen lo jeni le dana si ese ta wa gbori la wa ngola siko yi ese ta wa gbori la jeni ko ma ba o musu meta ko ma ba ni nkan po subhanallah o ko la tun ba rugo ni nkan po ni sina subhanallah rugo ya 75 Et tout le répète. Ah, d'où vous voulez? On a commencé à se voir comme vous. Ah oui, elle a mis une méthode de petit, on va me dire, là, on va y croire. Elle dit, il y a des matins, on va y avoir l'eau aussi. Il y a l'eau aussi. Il s'est voulu que tu calques une série, quand on commence à se voir comme vous. Tout le monde va faire quoi, on va y croire, on va y croire. Alors, on se laisse, on va y croire, on va y croire. O de mo pata sibe mo e ga bi ali mama ali ibn abi talib je so ninu oro re oni ma nazala balahu illa bi dhanbin oni alo mo pe adawo ko sele sa won yan laye abi ko sele sene kan pato e se owo re ni o wala rufi abalahu illa bi tauba olohun o si ni ka adawo ko le rile aye ni fun eni olododan ni e pato ba tuba mo lo tuba o ti yeni sin Olorun wa ko lo istagfiru rabbakum Olorun ni e wo Olorun ba ile la forijin e wo Olorun ba ile la forijin te ba ti wa la forijin Olorun wa so nu ore ti o ma sele si Olorun ni yurisil samaha alaykum dirara nu ore ti o sele ni bekini samo orojo lojo ti o ni pa yin la wa yumdidukum bi amwalin wa banin oro yan bere sini lokeji o yan bere sini lokeji alafia yan bere sini lokeji imayin ma lokeji wa bani e mo wa lomo e mo wa romo bi agan mo wa to bosu ala ol aboyan ma bi were e mo wa pamale bi e bi kade ade npamale lai se pe ni rowo to e ma ri to irorun ni o ma ba de e ba tin sumo ba yo kan na ni yo kan ma do yun na ni ese ni o
olorun te ba tun ba lo sodo olorun ba la won siru awon ri bayi fun wa e ba fe ki corona virus yo ko nle e tun ba bi ese e se asa ka fulai asa la so o ri bayi ka asa ka fulai asa ni kan ni oran ni o ti e opolopo yin awon afa yin ti fun yin asa ka fulai 1 million ten fa me na me ko ide fa na we yi o to je o fun yin ten fa kese won nikan ninu asa fulai to nsin yen ni pe wa asa fulai pe yin dide die mo o tuba o si ka ba ma le yeto se tayin o si lani epo ni pada si be ba yo gani tuba dan so ke tuba pe astaghfirullah o to se lana na isa kamis le hada kese be yan so wa lani epo ni de be mo won ni tan so e ja wonu qur'an Olorun ba la o fi rin le fun wa ka le mo pe in ti ma bi ya ese ni Nusratu Shura aya 30 Olorun da ko je wa we ka mo pe in ti ma bi ya ki mo pe ese ni Olorun ba subhanahu wa ta'ala wa so ninu sura na Olorun ni wa ma asabakum min musiba wa ma asabakum min musiba Olorun ni ko si nto sele si yin o ninu wahala ninu fitina ninu adanwo fa bima kasabati aidikum Olorun ni ise owo yin lo fa o ese yin ni o jamba yin ni aigboro so Olorun lenu ni o aitelase Olorun oba ni o ai patake si Olorun oba ni o ai pa ofin Olorun oba ma latara ara yin ni o ohun lo fa o wa ya'fu an kathir amemi Olorun oba ni bi ti mo laanu de ni pe in ma kaju kuro ni bi opolopo awon ese yin e gbo ti ba gbo Olorun ma kaju kuro ni bi oran o ye ki corona virus si wole ti pe o abe gbo coronavirus oye ko je kini ko ti wole ti pe gbogbo elomi to la lafia to dagba ko to di pa re mu oye ki are la la ti obo mi oye ko ti mu to di tin desert ti pe amu to di pe Olorun bo ba laanu ni Olorun ni wa ya afu an kafi emi Olorun ba wa ni emi n kaju ko mi opolopo Olorun ki mo n kaju ohun ni e fi ma fi gbogbo ese yin ba yin wi láyé mbí báyìí kó tó kàtà lè kíámà àmọ́ ìjọba ṣẹlẹ̀ sí láyé ẹ̀sẹ̀ yín lọ́fà o tẹ́lẹ̀ pé kùránì dá sí nísì ẹja túbá wá sí wa níbi kíni ẹja túbá olúwa tún sọ láyé mi nínú suratul anfal verse 53 olúwa tún sọ níbẹ̀ olúwa ń sọ̀rọ̀ fir'aun bọ̀ àtàwọn ẹjọ́ rẹ̀ Olúwa ni kàdábí àlè fir'aun. Ọlọ́run ni gẹ́gẹ́ bí ìṣesí àwọn ará àlè fir'aun. Àti fir'aun náà gẹ́gẹ́ gbọ́nà lámọ̀ fir'aun. A sì máa lù rú ìjọba tí wọ́n lù nílẹ̀ Misra àwọn fara'o. Ọlọ́run ni wọ́n lọ́dí ìnàmí nǹkan bí ilé hin. Ọlọ́run ni àti ìṣesí àwọn tó ṣe pé wọ́n síwájú àwọn fir'aun yìí àtàwọn ará àlè rẹ̀. Kafaru bi ayati Allah Olorun wa sege firi soro Olorun oba la wa sege firi si dero Olorun oba la iti nbe nu Qur'ani won otele awon ami Olorun oba tolorun fi sayi na ni won otele won o lo bọlọrun si be tun o lo won mo bọlọrun lo da won tan won dai won gbagbe aye won gbagbe orun ni won gbagbe oba to da won wa eh amọ ko sayi kankan to sign agreement pẹ̀lú Ọlọ́run ọba kó tó dáyé o ẹnìkankan yóò sì sign agreement pẹ̀lú bí ó ṣe lo ayé o àtàsìkò tí ó lò láyé o gẹ́gẹ́ bí kan mú àwọn olórí wa tó kú láìpẹ́ yìí ṣe sọ ẹ sign agreement kan pẹ̀lú Ọlọ́run ọba àláà ní tó bá ṣe fún yín ọkọ̀ ṣe fún yín ni torí ẹ padà sọ́dọ̀ Ọlọ́run ọba àláà Ọlọ́run ní gẹ́gẹ́ bí ìṣesí àwọn ará rẹ fir'aun àtàwọn tí wọ́n síwájú wọn wọ́n ṣe gèfèrí sọ́lọ́run ọba àláà Ọlọ́run nígbà tí wọ́n ṣe gèfèrí Ọlọ́run fa akhadhahumullahu bi dhunubihim Ọlọ́run la wá fi ìyà gbá wọn mú nítorí ọ̀la ẹ̀sẹ̀ wọn tí wọ́n sẹ̀ ẹ̀rí nǹkan.
mo fi agba won mo tori kini tori ese won ti won se inna allaha qawiyyun shadidul iqab olorun oba te ri o oba to lagbara ni o oba ile kini o la ko seni to le da mu nu yin be ba parapo won bi ira atawon soja yin atawon mu ba police yin e to be e le mo lo won ba olorun ni je ko ye yin o shadele le ko mo le ni yawo ta ba le ni ja won bi ese ya mi lagba ma fi mu yin ko si ni sin kankan ti o sele e wa tolo lohun fi ya je awon adin yo ni awon ajo kini awon adi olorun ni idhim ba'atha ashqaha olorun ni gbati eleri bunu won se kini to dide todide tologun akomele kini ologun nikan olorun wa so ni para e ke olorun fadamu dama alaihim rabbuhum bi dhanbihim fasawaha wala yakhafu ukiba olorun mo pa won ese won ni mo fi pa won mo wa pa won tani mi olorun oba mi o ti e fia igbeyan oro ye wallahi tologun ba pa ogba e irun le kan ko ni fia ti o sele leyin re yẹni ma se nkan ta ni o tun ma bẹrù pé kini hey káwọn kan si ma mu amẹrika se wa yẹn o láwọn ti n fiẹ fi china se wa yẹn o láwọn ti n se kini ti n fiẹ láyé kankan tó mọ sọtọ ọlọrun ba náà ọlọrun ni mo le níyàwó ẹ má retí ìyá mi o ṣé bí àwọn ìyá tán fẹ́ fi jẹyin láyé lẹ́nu mi ń bẹ̀rù tí o fi ṣàbùrú ìyá táyé ni ìkan táwọn ẹgbẹ́ yín fẹ́ fi jẹyin sẹ́yìn ọ̀bẹ̀rù yọ ọlọrun ba láàrin ẹ jẹ́ padà sọ́dọ̀ ọlọrun ọba jàmọ́ òun ni ọjọ́ dáadáa wa o olúwa wa sọ bí tí mo wà ń lọ gangan ọlọ́ni dhalika bi anna allah alam yakun mughayyiran ni'matan an'amaha ọlọ́ni dhalika ọlọ́ni tá a ṣe fáwọn ará ilé fir'auna yìí tá a fi àjẹ wọn yìí ọlọ́ni ìyẹn ni pé ọlọ́run ọba yìí ni kò lè yí padà ìdẹ̀ra kan tó bá ṣe fáwọn èèyàn ọlọ́run ò ní yí ìdẹ̀ra yẹn padà o ẹgbọ sẹmọ kó àwọn ará lè fèrè aonesi ni wọn gbádùn àbí wọn ṣégé ni àwọn ará sọrọ kí ọgbánu tó wọn ẹgbọ ará sọrọ kí ọgbánu ṣégé ni táwọn ará lè fèrè aona ọlọrun nígbà tí wọn gbọ àfìyà jẹ wọn adínyàtọ lágbára fún ìyá dójútì láfi jẹ wọn ọlọrun wa ni pé ìta ṣe fún wọn yìí ni ó túmọ̀ sí pé ọlọrun ọba àlá kò ní chíngì dẹra kan tó bá ṣe fẹ́rù kan kò ní change rẹ kò ní yí kó mbẹ ani ana alako omi hata yoga iro ma bi anfose ọlọrun ni dara tó wọn ọlọrun ba aláàbá ṣe fáwọn kan àwọn ìjọ kan ìdẹra yìí ni mú kó mbẹ o àyàfìgbà tẹyin náà bá change tẹ nígbàgbọ́ sí nínú ọkàn yín dáadáa tẹyin ní lára tẹlẹ tẹ bá yí padà tẹ ṣe mọ tẹbẹrẹ sí sọlọrun ọba àlá ìmí náà ọba náà wàá fi ìfi àrọpò ìwà àrọpò ìdẹra yẹn ìfi àrọpò rẹ wà ná lọ sẹmí òn àlìyìn ẹ lọmọ kọmi ọlọrun ọba tí mò ń bá yín sọrọ mò ń gbọ gbogbo tẹ ń sọ o mo sì ní mọ̀ pa gbogbo rẹ o ẹ lè bọ́ mímì ọlọrun lọ́wọ́ o gbogbo àwọn dá àwọn aburú tẹ ń ṣe ní kọ́nà yìí tẹ ń sọ mo gbọ́ o bẹ́ẹ̀ lómi ọba tiẹ̀ gbọ́ sí ẹbá pẹ̀nà jù bẹ́ẹ̀ lọ àwọn ọmọ kọ́ọ̀tù tó lọ ẹ̀nà tó fi bára wọn sọ̀rọ̀ àwọn tí wọn ẹgbẹ́ ayé náà tí wọ́n ń ṣe tí wọ́n ẹgbẹ́ ayé tí wọ́n fi gbé wọn lárugẹ ó ti yé ẹlòmíì tó bá ń náwó báyìí ó ti ní ntọ́ náà ó ṣe kí ni ó ti ní ntọ́ náà ìtọ́ bá ṣe báyìí ó ṣe kí ni gbogbo àwọn ẹ̀nà tẹ́ ń fúnra yín wọn tẹ́ fi ń marú obi tẹ́ belong sí ọlọ́run ni gbogbo ẹ̀ ló yé mi gbogbo ẹ̀ ló yé mi gbogbo ẹ̀ ni wọ́n mọ̀ kò sí nǹkan tó bómọ lọ́nlọ́n bẹ́ẹ̀ gbogbo ẹ̀ lọ́nà bá mọ̀ torí ẹ̀ ni pé ẹ lọ́ọ́ mọ̀ pé ìyá kan ò ní bọ́ fún yín ìyá tí ń jẹ́ ní nàìjíríà látijọ́ yìí ń jẹ wá ará nàìjíríà wọn gbádùn wọn jẹ́gẹ́ ni wọn gbádùn ìyá ni wọ́n ń jẹ ìyá ni mi ò bọ́pọ̀lọpọ̀ kó jẹ kó tí ì gbádùn bó tún wá kó jẹ náà kò lè gbádùn rẹ̀ tí yóò máa bẹ̀rù kọ̀ sí ọkàn balẹ̀ ògbẹ́ tẹ̀ ń kó jẹ tó bá tẹ bá tó bẹ́ẹ̀ ẹ má ní escort ẹ kàn rìn láàrin ẹ̀mí yín balẹ̀ ni wọ́n wá escort káàkiri
emi re bale ni won lowo tan lo ko lo fi ai lo ko lo banana island lo gbe da dugbo mo leyin ko ku mi ko wo ko ku le re ko se ara wo bi se lo o wa lo si kebi kan ni wo se ma gba dugbo yi ama nigeria nje ya o olowo ke kan yi tike ni injera ona kan mo ra to da si nigeria yi kurutu lo gbo wa ki mo ke kurutu anje ya se ro pa anje ro ase ro pa anje gbadu ko wa si gbadu kankan gbogbo nkan ri awa ti do ti la joba wa gbe ara anything gbara fi ya ina ni anything gbe secretary anani anything gbe gbogbo bi ta ma gbe kakiri hun en boye tin gbe ikeja na ni side na ni atama bi to da do da na to na ba to be si bi ilu ina ilu gbogbo ana ni o ye ke mo rin kakiri je se baaji kakiri o ni bi ta se baaji lo e le rin kakiri a je pe gbogbo ana ni kuro tu gbogbo wa ti gbadu ba nbe loju mejeje lo to ni o ye ke le mo se baaji kakiri oni ka kiri o ri so ton ri so ko ni je pa ba bi kan kan e mo wa rin lo e ni nla pa bi kan gbogbo ana yan je ko sin to fa yes eni olo wa yo anu wa ko la ara wa o yo anu wa ko disgini a la anu ara wa mo era ko la anu ara wa gan awon mo nigeria la anu ara wa a ni fi ara wa denu imma ta na ni kan kan ku mba ka kiri ki te mi sa ti da a ro nu ki te lo mi o da ko se eni to ni omo to ro ki ti eni ko da ju ama mo to ro ki ta won yo ba je iso mo gbo wa fun ko mo da pada ni Olorun ni mi Olorun ba gbogbo den se patapata ni mo gbo o ni mo si rin o mo si ni mo gba gbogbo e tori e ni pe ninu aya yi nisin Olorun ba fi ye wa pe la yughayyiru ni'matahu allati an'ama biha ala ahadin atta yuga'a ta yakuna huwa alladhi yughayyiru ma bi nafsihi Olorun ba so fun won aya yi pe kini ohun o le kaidera kan ko fun yin fun eru kan aya igba ti won na ba change to wa le mi re igba bo de so Olorun ba re o fuye gbogbo yin oba fuye ni eyan o se ese di teyan mo fi teyan fi tayin gbogbo yin fuye ni na gbogbo ro oba fuye ni o ni ma lero pe ti o ba ti gbegun o le pass exam Nigeria e wo nisin o yo da fani to ba tun kini exam yen se to ki computer na bi se won de ni reduce si password o di gbogbo ba de kini to ba de center won de ti fi ogbo je mo camera yin sibe mo se wa ma gbegun o se le lo earpiece o de kini Zia peace abi e ko tani ko ma pe fun lati e ma call re se ri pe awon e wa nkawe nisin won sin se kini won se pass na awon kan to wa paru won gba na ma lo computer won tun pariwo awon kan ni olo mo je ti won baje gbogbo bi se ayi won kon sa ti e fi riranu se na ni won tun ni won se to ma lo computer won tun ma bise be kini eh won se ni lo so pe yan nisin ko rorun fun ni runs ko se kini ko gbe runs fun mo jẹ pé àwọn ọmọ nàìjíríà burú o wọn tún mọ wọn tún wọn dá o burú àwọn èèrà gbárí dáadáa mú wá wọn èèrè dáadáa àwọn agbárí dáadáa mú wá wọn èèwà ọ̀nà dáadáa ọ̀nà aburú yìí náà ni sí ló dé láì ọlọ́mọ sì wá ń kúrò tùkalẹ̀ ni o ẹ ní ronú dáadáa àwọn èèpọ̀ ọmọ ronú dáadáa wọn mú ẹ̀yìn ọmọ ronú bẹ́ẹ̀ yóò ṣàṣìṣe ìbàjẹ́ ni wọ́n sì lo kọ̀ǹpútà yẹn náà o èyí tó súnmọ́ 70% wọ́n ti tún máa gbé rọ́ǹsì rẹ̀ náà ẹ gbọ́ nǹkan fẹ́ sọ̀nà kan ni kọ́ mọ́lẹ́ pé yìí ló sáré ronú sí ó súnmọ́ kó mọ́ lọ́nà yẹn ó súnmọ́ kó ti mọ́ lọ́nà yẹn ọkàn rírí sí aburú yẹn náà ni ṣebí kẹsàn-án mo tó jáde tẹ́lẹ̀ ni wọ́n ti ibi tó bá wọ́n ti kọ́ tó kílẹ̀ tó mọ́ wọ́n ti gbé pépà ọjọ́ tó wọ́n ti jáde wọ́n tún mọ̀nà tó wọ́n gbé gbà àwọn kìíní ọlọ́run kọ́ tẹ ẹ bá ṣe pé ọlọ́run ọba ti fúyẹ́ nù ẹ̀mí yín ẹ̀yìn bìlífù kẹ́yìn ò lè ṣẹ̀sáàmù kẹ́ ẹ páàsì lásán ẹ̀yìn bìlífù pé ẹ lè sóríire àfi kẹ́ ẹ lójìbìtì kẹ́ ẹ tó sóríire ẹ bìlífù kọ́lọ́n kọ́ ní jẹ́ ìhò sóríire ẹlòmíì bìlífù pé òun ò lè sóríire àfi kóhun ọlọ da ẹgbẹ́ pọ̀ kọ́lọ́ wọ ẹgbẹ́ àjẹ́ kọ́ wọ ẹgbẹ́ èso èmi náà ni ìdẹ̀ra yín ìdẹ̀ra mi ìmọ̀ kakúnlẹ̀ fún yín tó bọ́ ẹrú bá ti wá rí kí ni
fayugayiru ta'a ta'atallahi bima'siyati tarubati wati di pe in wa n fi itele t'olohun oba ala in yi pada in so dese ima dupe f'olohun oba ala o yi pada o so di ma si gevere s'olohun oba ala o wa mu gbogbo awon okunfa ti o fi sori re waju olohun oba ala o so di okunfa ibinu olohun oba o ti enisin iru nkan bayi ni ke olohun ni faiza gayira guyira alayhi nje to ba ti change ba olohun na o se kini olohun na ni mo de olohun ni fayin o de ton o de na te ba le di awon na se kini o na de te ba ti wa de ni jaza on wi fa ko olohun o se sante be ri gaga olohun o fun yin tori pe olohun ba na wa ma rabbuka bitullami lil abid olohun o sa bo de fe yan mo nigeria o ele ma wo ko awon ibo na nse na awon na china nse awon na nse na abi awon na nse kini abi olohun o sa bo si fe yin o ese ti yin be yin o ni fe ara yin ni fe ara yin denu ima ta re ni nkan po fun yin ni ayin bi nje yin awon ara america awon ose lohun de level yen won o ni ma ta re ni nkan ima ta re ni nkan si ni ke se to atu lai ma si atu lai ni ise lohun oba ni ke se tele to lohun oba ayin be ko ni ya wan jewa ise nje lo ni nje dalika abi ka sora tori di eleyi gbogbo yo te ba ti se kini te ba ti change ima sin olohun se olohun te de to olohun ba pelu ma se olohun ba la olohun ba la na ni yo change alaafia to fun yin idera to fun yin pelu ya o ti yenisin yo si change iyi to gbe fun yin yo change re pelu ya pere olohun ba la sona alquran suratul ra'd aya le kokanla olohun inna allaha la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim olohun wo olohun oba ohun oni yi pada pelu ijo kan hatta yughayyiru ma bi anfusihim aya gba ta won na ba to yi pada ti nbe nu emi won ohun oni yi ti nbe pelu yi pada o teyin na ba yi emi yi pada teyin mo Nigeria te ba ke ki awon iya ti je wa yi tori agba lo awon baba wa ni awon ti kini baba na gba lo awon baba won ni ko ti yi pada yo da na ni ko yi pada de sina te ba fe ko da afi ke yi tin be le mi yi pada gugu emi te ni yen te ni ti yan ba ti dub mo so fun wa ndio ni pe afa kan so pe en to ba ko le ru ma pa lo nlu yi o ti ye nisin odogbon si ni o ti o ba ti je aramu ko le ri ni le ri le ko oro buruko ni koloko so wa ko nbe olohun ni wa iza arada allahu bi qaumin su olohun temi olohun oba la tohun ba wa gbero aburu pelu awon ijo kan to fe diya fun won loju mejeje fala maradala ko se ni ti oda pada o wa ma lahum min dunihi min wal olohun ni pe en lo mo pe e lelomin leyin olohun ko sani to le gba yin leyin olohun olohun lo ba ti ma na yan lo re ti yan tun sa lodo re e sa ja sa lodo re olohun oba la e ja pada sodo olohun oba la e ja fese sile jama muslimi ko re re o le ba je ti wa olohun oba la ko ma sa si wa leni re ninu awon oro eyi to je pe won gba latodo olohun oba la olohun ni wa izzati wa jalali olohun ni mo fi tito mi bura mo fi kaya mi bura la yakunu abudu min abidi ala ma uhibbu eru kan oni ma se ntemi olohun oba ala ti mo nife si thumma yantakilu anhu ila ma akra ko wa fi ti mo nife si yen ni ko fi ile ko wa lo se ntemi olohun oba o nife si illa antaqaltu lahu mimma yuhibbu ila ma yakrahu afike mi olohun oba la nti to ba ti mu eru kan ni to ba ti fi nte mi olohun oba fe le tin lo se tin fe emi olohun oba na ni nti to ti mu to fi kan ye le emi na olohun oba na ni emi na o si change fun emi na wa dari re lo si bi pe in gbe ku ni mi to fe in gbe lo si nti o fe ko sele si ni o ma wa sele si nti o fe ko sele so ni se gini become mama ku o ti ye become mama zegeni ko mama ku become mama tama lo become ara lo tun ko ma ran lo si become gbadu aye to lohun lohun gan
pe ki banu jomo ko ma rin tin le kedosi ma ba ko ji bayi laarun oru kedosi ma ba ko ma rorun sun olorun le mi ro gbe nkan ti o ma se fun ni wala yakunu abudun min abidi ala ma akrahu olorun ba la ni ko ni se eru kan nu awon eru ohun ko a ma bele rin kan kan to won olorun ba la to won olorun bo fe olorun fe ka ma se se na ko fe ka ma moti ko fe ka ma jale ko fe ka ma paro thumma yantakilu anhu ila ma ahabbu o pada wa kuro ni bi nti oda wa lo ti bi to da won an se nto lohun oba la illa ma in summa yantakilu anhu ila ma uhibbu o pada wa se temi olohun oba la nfe o ti yenisi in pada wa se temi olohun oba la nfe summa uhibbu lo wa me to won yan ma akram so in pada wa se temi olohun oba la nfe so in pada wa se nti mi olohun oba la nfe se illa in taqalitu lahu mimma yakrahu ila ma yuhibbu afi kemi olohun oba la na kemi olohun oba lana ni kin yi pada pelu e in wa yi pada pelu e lati bi ntohun gan o fe fun ra re ko sele sohun in wa mo se nto fe fun in mo se nto fe fun adin won olohun oba lana ko lohun oba la ko ma sa je asoriri ko lohun oba la ko ma sa je asoriri ni ipari oro afu olorin korin orin yin na ni a fi daki oro wa ale ma lanfani ati tutan tori asiko afani idha kunta fi ni'matin fari'aha fa innal ma'asi tuzilun ni'am afani to ba ndese kan to nse lohun oba to ba nbe ninu dera kan ninu gbadun kan to lohun oba se fun o nse o nsin lohun oba ni abọ lohun oba ti e sore fun o o sowo fun o o se deku fun o so rafia fun o so ma fun o oni ka ma re o ma da ya dabugo awon dera yi o fa innal ma'asi tuzilun ni'am lo ma pe ese imo legini in ma gbe dera ku ni in ma gbe dera ku bo ni o le lowo ko ma lowo ma o le den tolomo ke o le lomo ma alaje le wa ma tele ti oni salafia ma oni wa hutiha bito atiro bile ibadi idera tolorun ba wa se fun oyi dabo bo dera yi pelu ko mo te lolorun ba la ni o faro bile ibadi seri unqam la ma ko ba to da gbogbo wa ni oba to ni wa ni oba to yara lati fi aja won yan ni tori e tolorun ba se dada fun o fun la kayo fun ni mimo imo tele tolorun oba ni ko mo se o lati fi dabo bo kini la kayo tolorun ba fun oyi imo tolorun ba fun oyi ma tele tolorun ba la ni wa iyyaka wa dhulma ma stata wa odowo re ko jina si ma se lohun oba la I ma sabosi fa won eyan ma sabosi fe se lohun oba na bo ba se lagbara ma wa dhulmu li ibadi shadidul wa khan lo ma ke to ba sabosi fa won ma daada ma o tiye awon tolorun ko se olabe won sabosi fun won lo ma pe abosi yi ni in to le ni nira ni njo ti nira re ba ma de o le gan o wa safir bi qalbika bayna al wara afani mirin ajo laarin mirin ajo pelu emi re laarin awon eyan fi e gbe emi re ni ajo laarin awon eyan oni litusi bira athara man qad zalam to ba ni ajo laarin awon eyan pelu emi re wa ni ki lo fe lo wo o fe lo fi opportunity ni ajo yen ni ko lo fi ri awon nkan tin sele ori pa awon tin won ma sabosi ba awon yen igbeyin won igbeyin alabosi ibi ti mo ja si awon ba ko ni nilo wa won ni alabosi a ma lowo alabosi a ma bi ma alabosi a ma kole alabosi a ma lowo mowo ati botan alabosi se ko ni dara ati bota alabosi se ko ni dara ati bota alabosi won eleyin o le won ni laye o le win lale kiyama o opolopo yin na wa ki win lale kiyama wa won ta sabosi lana bo loro won jasi bo loro won jasi afani fatilka masakinuhu ba'dahum awon ta sabosi lana ile won igbugbe won leyin won bo lo se jasi in bo lo jasi shuhudun alayhim wala tatahim ibugbe won ile won eripa won ohun na ti to eri fun ti won se laye ngba tan sagbosi ni eri kun won leyin nbo lo ra won ja si
mo lo ro won jasi iwo na ma kefe enikan kan ara re ne o kefin o ma si kefin enikan kan pe enikan loje ti won ri be abo si won lojo ro won ri be elomi nlowo lana ni owo yen o se kini ko daro yi ko kan won mo re elomi nipo lana ipo yon doda won mo re elomi ja fa lana fa yon doda won mo re elomi oba ni won lana won ojoba ma loni awon elomi won ni owo lo be owo yen se nlowo won lo ma loni e ma kefin enikan e lo wa won ti won lo ta na bo lo ron won si pada jasi won o le ri pa mo loni abosi ti won si fa won eyan ni e lo wo afa ni wa ma kana shay'un alayhim adarra oni ko si kini kan ti won ni won laaju o ti ye nisin to ni won awon ene ana yen to ni won laaju mina dolemi wa walladhi qad qasam qasam oni ko si to ni won laaju dabosi ti won se abosi yi na si ni to se po pada wa pa won oni fakam taraku min jinanin wa min oni melo melo nkan ti won ti fikale ninu ogba oko ninu awon in ti won gbe nkan si lori lori seresi o ti ye bakan na wa min ko sore melo melo awon ile ti won fikale ni ile to ga wa o khoro atawon ore mi alehim atom to je pa won kan yi ni o pada de en to je ki ibinu olorun ba la o sele si won oni solu bili jahimi wa fatanahin oni gbogbo won nigba tan den tan dalike amatan olorun pada fi won wona jahimi ni awon tamudawa nibo loro won jasi karuna tana nibo ni ti ejasi firaona nibo ni ti ejasi awon ti won ba won anabi awon anabi wa muhammad ti won ba alugba ti won otele tolorun oba ti won lowo lowo loju mejeji ti won ni ti won left ti won neran tan ti won left ale kan na abi bo le yi wa ti man so gbogbo ru awon eyan be lo da loni olorun ni wasulu afa olorun so pe solu bil jahimi wa fatanahim won para ju won nu na ni idara para bo fun won ngba ti won sabo si laye won si lawon oba abosi ni won si ke firi so lawon oba abosi ni won ba won eru olorun oba si abosi ni oni wa kana alladhina lahum kale olom oni to para wa sele si won laye lawon ori aye to sele fun won order gege bi kini order gege bi pe ala ni e gbo order bi kini mo ke order bi ala gbo to sele si won laye o yen wa da bi pe ni ati yan rowo loju ala ni ati yan rowo ko loju ala ni ati yan laye loju ala won wa rati botan re mo won mo si re fun wa e ja fese le e ja gbe ju ka si yan le ka di yan sese e ja ni pe lawon eni re اجمع بينهم بانغوغا كلهم بقوا يسكنوا روا ولا جكم صلى الله عليه وصلى الله على نبينا محمد وعلى اله وصحبه ولينا اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك